anything like drugs inside or suspicious package, pull the person aside, take the person away into your room, your private profiling room or screening room, and do your further searches there. Customs, if you notice anything in those bags, pull the person away to your private room. It's very easy to see bundle of notes looking like money in those bags. Pull the person away and search the person. You don't need that joint inspection table. For you, DSS, you are profiling people, for Christ's sake. You know, what is DSS searching bags for? I'm trying to be measured in my language because these are very important agencies that we all respect. It's just that all of this opprobrium comes to us as aviation. I have been screaming my head off since I came to office as aviation minister, and nobody has listened to me that, you know, the embarrassment comes back to me. Anytime anything happens at the airport, it's aviation minister. And I've been struggling to explain that these people are not under our control. There are other agencies, but they were not getting results. So we thought that we should be proactive. If we are proactive, if they have anything to come in terms of amendments and all that, let them come and meet us, we'll sit down. But we needed to take this step. DSS, you have no business searching people's bags. You are profiling individuals who are going out of the country. People who have been, maybe who are under security checks and all that. Go and stay with immigration. At the point of stamping their passports and all that, you can pull the person aside that this person ought not to travel. So DSS, so just reduce these points of check. DSS can work with immigration at their table. And then they can just roam around. You know, we said roam around the airports, check faces of people, profile them. If you want to just, you know, pull people aside, you think they should not travel, pull them aside to a private room. But don't create a nuisance at airports where you see people, they are checking people's bags and here and there and all that. Around time, you also have a private room. Don't do it openly. If you there are things you have seen at in the machine that are not supposed to go out, take the person away. Now, for the customs, a very tricky issue because customs are telling us that there are some exportable items by their law that things that should not be exported, apart from money laundering and all of that they can see at the machines. But you know, we have gone around the world. You see signages everywhere when you go things to declare, things not to declare. That's what we see when we go around the world. Customs, so why can't you do the same thing? And then it is actually for arriving passengers, you see, things to declare, things not to declare. This issue of exportable items, it is actually the country you are flying into that should be more concerned about the things you are bringing into their country. Not us concerned about what you are taking out of the country. Going out of the country, their principal duty is actually money laundering, which can be seen, you know, at the screens. Ó rẹ̀ káàbọ̀ padà nínú ìròyìn ọlọ́mọ̀lú tí àṣàlẹ̀ mi àtàyà náà la wà ń bí o àṣìṣe àná la ní ká sáré ṣe àtúnṣe rẹ̀ o torí èbò tó ṣe pẹ́ńsù náà ló ṣe rè sá o amúfọ́nrán ìwà fún ìlànà ṣùgbọ́n ohun rẹ̀ wà mí tẹ́ẹ̀dì àwa náà ṣe atótónu tiwa lé lórí asọ́ ní Yorùbá ṣùgbọ́n èbò rẹ̀ gangan from the source òun la ní ká mú wa fún yín náà la fi bẹ̀rẹ̀ lónìí kẹ́ ẹ lè mọ̀ wípé àwa náà a wà lójúfò ó dá ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí o ní pápápá wà kúrò lọ́dọ̀ bàbá yìí wọ́n ti sọ̀rọ̀ gbogbo ń tà sọ lánàá nípa DSS ní airport àwọn custom àwọn ní quarantine àwọn oní NDLEA àwọn EFCC gbogbo wọn pátápátá wọn ni wọ́n láàyè ṣùgbọ́n kan jọ̀ọ́ kan ṣe mẹ̀dọ̀ ó dá ẹjẹ́ àpò ń bẹ́ẹ̀. A tún wá dé ọ̀dọ̀ ọ̀pẹ́ bọ́lọ̀ tí a mú ìròyìn kan wá fún yín lánàá ìròyìn tí ẹja rìnrìn ó sì ń jà lọ́wọ́lọ́wọ́ ṣùgbọ́n a rí àwọn feedback àwọn àtẹ̀jíṣẹ́ kọ̀ọ̀kan wọ́n ní wọ́n dókítà kìíní ni wọ́n ní wọ́n parọ́ ni wọ́n ṣàyídáyídá rẹ̀ ní ṣùgbọ́n ìkànnú àwọn ọ̀gá wọn ti jáde ò nínú ẹgbẹ́ APC ó ti wá sọ̀rọ̀ kí ló sọ sán dókítà kìíní lóòótọ́ ni ó dá ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹja gbọ́rọ̀ lẹ́nu. Yes, it's been social media has been agog with the governor, our governor budget presentation about mistake on 650 billion and the rest of it all. It's a normal thing. Zuma made such mistakes and a lot of people make such mistakes. I don't know figures. You see, that is how to know original and innocent people. Obaseki will not make such mistakes because he has stolen billions before. Aswa Ighodalo will not make such mistakes because he has stolen billions before. Monday is not a thief, so he's not familiar with figures. So anybody who wants to talk can continue to talk. The governor of the state is performing and he will continue to perform. And anybody who does not ó ti tú ọ̀gá gbé gbogbo ẹnu rẹ̀ sọ́hùn gbogbo ẹ̀yin olóṣèlú bẹ́ẹ̀ ṣe ń ṣe nù ìkànnú àwọn ọ̀gá wọn nù o ní Ẹdó nínú àwọn ẹgbẹ́ olóṣèlú wọn ní PDP ló wà òun lẹ ti gbọ́ yẹn ní ìsìn ẹ ti rí i pé kì í ṣe doctored gbogbo ẹ̀yin tẹ́ pàkíyèsí wá sí pé wọ́n fẹ́ fẹnu bàjẹ́ ni wọ́n fẹnu bà nǹkan kan jẹ́ o ó rí ìlú o eléyìí tẹ́ tiẹ̀ wá pè ní kejì yẹn gangan tẹ́ ní original ká lọ gbọ́ ó ń gangan náà doctor náà gé kíní ẹ̀ kó ń bẹ̀
kọ́mọ bá gbọ́ ẹ wá gbọ́ excuse tó sọ ẹ nítorí pé gọ́vnà àwọn ìṣòlè ń pàfọ́ọ̀mù torí ẹ̀ ní òsè mọ iye owó tí èèyàn lè ràn ọmọ lọ́jà kan ní gbá 1000 kó rí ra ẹyin méjì wá kó o gba séńjì 800 naira àbí 100 naira kọ́ lẹ́yìn ẹjọ́ ẹ mọ́ bínú 250 lẹ́yìn kan ó bẹ́ẹ̀ yàn bá fọmọ 1000 ní ìsìn kó rí ra ẹyin méjì 500 ni ó gbà padà bí ò bá ìwọ̀n jù bẹ́ẹ̀ lọ lọ́rọ̀ kan kọ́ mọ́ wá rè gba 100 naira padà níbi tó ti yẹ kó gba 500 naira padà ǹjẹ́ ẹ̀ ní lé padà pé ó yá kò mọ bó ṣe ń kówó jẹ kò mọ fígọ̀ ìdí èyí ni kò fi ní kówó jẹ eléyìí gan ni yóò jẹ́ kó tètè dowó rú ní ó jẹ́ kó tètè dowó rú ẹ wo àwọn tí ẹ fi sí di politics Nàìjíríà this is a pity o níbi kankan lọ o pẹ̀lú àwọn akúrì tán tún bọ́ síwájú kámẹ́rà tán sì ń claim ẹ̀ ó ṣépè níbi kan léèpò mo gé dànù kó ń bẹ́ẹ̀ ni kẹ́ ẹ wá wò from level to level títí bẹ́ẹ̀ bọ́n pe chairman local government chairman náà kan ní wá defend rẹ̀ ebi kan nìkan ń fi gàárì àti ẹ̀pà tó fi ń jó níjọ́ wájú kámẹ́rà lọ́jọ́ sí Ìbàdàn tán lè dànù ẹ jẹ́ àkó ń bẹ jàre ó dá o mo ní kí n fi eléyìí hàn gbogbo ẹ̀yin diaspora ni o àbẹ́ẹ̀rí pé eléyìí dùn mọ̀ràn Èkó ni wọ́n ní eléyìí ti ṣẹlẹ̀ báyìí wọ́n sì ní báǹkì kan wọ́n ní Zenith wọ́n láwọn ni wọ́n ṣe ilé mu ní eléyìí dùn ń ṣe ń lo òyìnbó náà ojú báyìí lọ wọ́n ní bá wá tan gbogbo náà ìlálẹ́ wọn ló ṣe rin gidi ni fún kérésì ni o bẹ́ẹ̀ náà lóyún orin tá a fi wọlé lónìí Kérésìmesì tún mà dé à ń bọ̀ nbẹ̀ kí n mọ̀ ṣáájú ọ̀gá mi Ọ̀gbẹ́ni Bobby kí n mọ̀ ṣáájú wọn pẹ̀ẹ́dẹ́ ó dá ẹjẹ́ àpò nbẹ̀ o àwọn eléyìí gbìyànjú o ó sì dùn mọ̀ràn ó ṣe é wò lójú kò ń tán ṣe ń lo òyìnbó náà ojú báyìí lọ gbogbo àwọn Christmas village míì gan ò tó yìí wọ́n gbìyànjú wọn náwó wọn ṣe gudugudu méje yàyà mẹ́fà. Nigeria is harnessing technology to drive our process. We, at this stage, over 200 million people, a leader in Africa, must embrace technology, must embrace changes, innovation, knowledge-based opportunity to drive a process that is greater for the generality and the vast number of people. Kò sí rọ́ńbẹ́ ààrẹ Tinubu wọ́n níbi tí ayé bá kọjú sí kéèyàn mọ́kànyìn síbẹ̀ o innovation technology àwọn èèyàn tiẹ̀ ti lọ gan ẹ̀rẹ̀ ìbéèrè lọ́wọ́ Elon Musk rọ́bọ́ọ̀tì nǹkan làwọn èèyàn ń ṣe káàkiri tí ó máa yé dẹrùn ṣùgbọ́n bẹ́ẹ̀ bá lẹ̀ fẹ́ ṣe é tún fẹ́ rè mọ́ tọrọ rẹ̀ lọ́wọ́ òyìnbó ni mélòó lẹ ti ran àwọn ọmọ yín mélòó lẹ ti ràn lọ́wọ́ láti drive technology tẹ́ ń sọ yìí láwọn ọmọ tó jẹ́ wípé orí wọn pé orí tẹlifíṣàn nìkan lẹ ti ń rí wọn kò sí nǹkan kan kò sétò kankan tó ṣe déédéé àwọn tí wọ́n ní ọgbọ́n tọ́lọ́run fún ní ìmọ̀ Ọlọ́run sì fún ẹlòmíì tó jẹ́ wípé kò ní ìdí kó lọ skul kó rè kọ́ àìmọye àwọn tí wọ́n lọ́n ṣe sáàtì lẹ́nujọ́ mẹ́ta àwọn yẹn ti ẹ̀ lọ skul ní yunifásitì Àkúrẹ́ kí lórúkọ yunifásitì l'Àkúrẹ́ technology fúta tó jẹ́ pé wọ́n ṣe nǹkan mèremère ràn wọ́n lọ́wọ́ abalọ àbábẹ́ bàyá nìsín lẹ́ ń lọ ìlú èbò rè mọ́ ní ẹ lọ ń kọ́ kínní ẹ lọ ń ṣe kínní kan kí ni láàrí já gbogbo pé ẹ kàn kóra yín sọ́wọ́ àwọn akónilẹ́rúsìn ẹlẹ́ẹ̀kejì Germany kínní ló tún wà lọ́dọ̀ yín nìsín ṣé wọ́n tún mú yín lẹ́rú ẹlẹ́fẹ́ nìkan á mọ̀ bá yín wakùsà ní Nàìjíríà France lẹ́gbà lọ kò sọmọ yín kankan tó ka geology school àìmọye àwọn tó mo mọ̀ èèyàn kan ní university ní OAU tó ṣe geology jáde láti jọ yìí bẹ́ẹ̀ bá gbọ́ iṣẹ́ tí ń ṣe ní ìsìn ó ti jápa kò rí geology ṣe àìmọye nǹkan táwọn ọmọ yín lè ṣe pẹ̀lú nǹkan àlùmọ́ọ́nì tó wà nù lẹ̀ technology tẹ́ ń sọ yìí ẹ bá tiẹ̀ wọlé ẹ dábì kan nǹkan tí mo tiẹ̀ ń gbà yín yànjú yìí gbogbo àwọn ìdíà wa tá a fẹ́ mọ̀ lò nínú Yorùbá nation kí mọ̀mọ́ fún yín ẹ wọ ẹkún bẹ́ẹ̀ ó dáa ní báyìí ẹ jẹ́ á dé ọ̀dọ̀ arábìnrin ní Arise TV níbi tí àwé kan ti sọ̀rọ̀ sọ́bótò ó fẹ́ kí gómìnà kan tíyàwó rẹ̀ ṣe kú ló bá ní congratulations èmi ò gbọ́ rí o ẹ jẹ́ á jọ gbọ́ lẹ́nu rẹ̀ bóyá ẹnu rẹ̀ ní yọ̀ ní o èmi ò mọ̀. Anything, but for me, the last thing to say, let me first of all congratulate His Excellency, the Governor of the state, over the demise of his dear, lovely wife. I want to wish all of us a very happy stay today. May God bless you. Thank you.
Well, when I said division 3 people are the ones who get into government, this is a perfect exemplification, illustration of my point about the leadership procurement. sí ẹ̀bí rẹ̀ wá ní àbẹ́bí àwọn tó mọ̀wé tí ò sí politics bí àwọn tó ń ṣe politics Nàìjíríà ibẹ̀lẹ̀ ti rí tán kẹran mérò rí elókìtì ẹ̀ ní sàbùkẹ́ tí wọ́n máa ń gbànà tí wọ́n ní ẹ̀ ń bá fẹ́ ṣe politics ṣe é ṣe primary school ẹlòmíì gan ò ní sírú eléyìí lọ school báyìí asọ̀kan ta láìsọ̀kan tán ó ní ti Ọ̀pẹ́bọlọ̀ tó jẹ́ gómìnà ẹtún ohun délé ń sọ níbi téèyàn ti ń dárò pé ìyàwó òun kú ìwọ ní congratulation o wish gbogbo àwọn tó wá ń bẹ happy stay irú gbogbo mọ̀nàmọ́ná wò lílé yìí ní tèmi fẹ́ fàyọ ń bẹ yàtọ̀ sí ẹ̀rín àtàwàdà tó bá dé ni wípé àwọn tó wà ní political space yín Nàìjíríà kò sí nǹkan kan nínú ọpọlọ wọn ẹ̀yin tẹ́ wá expect kan wá ṣe miracle ẹ̀yin lẹ máa wà disappointed ibi tí level wọn mọ ibi tán mọ̀ tí ọpọlọ wọn gbédé ibẹ̀ náà ń tán máa ṣẹnu ẹni tó èdè kìíní ni abániṣiṣẹ́pọ̀ àpábíò ní o agbẹnusọ àpábíò ní o nílé ìgbìmọ̀ asòfin president yẹn tó jẹ́ 3rd citizen number 3 citizen Nàìjíríà agbẹnusọ rẹ̀ rí o ó rẹ̀ o nígbà òjẹ́ pàpà bí òtàn gbẹnu sọ fún gan bí ó bá sọ̀rọ̀ yàlà nígbà míì yóò ẹwọ gbá táwọn ọmọ ń ṣèwọ́de tó ní àwọn náà mọ tí ń ṣe wọ́n kiri kán máa jẹ̀yà nú òrùn àwọn wà lápá kan ìyà ò dá wọn àwọn ń gbádùn táwọn kílẹ̀ wá expect ẹ mọ̀ fojú sọ́nà sọ́dọ̀ àwọn ará bíi máa wá ti gbọ́n tiwa àwa ẹgbẹ́ òmìnira làwa bá tò a sì ń retí ìgbà tọ́lọ́hun tí ó ṣe fún wa láṣeyọrí. ó dáa ní pápákọ̀ ẹjẹ́ kò ń bẹ̀ ẹjẹ́ á dé ọ̀dọ̀ very dark man ó ní update fún wa lórí ọ̀rọ̀ ti Wike tó ń gba ilé onílé àti ilẹ̀ onílẹ̀. I'm currently live at Lifecam Roundabout, and behind me is the estate where Wike is trying to forcefully collect. Now, these people have been here since 1984, where they have allocated this land to them. They have the papers, they have all the legal documents. And Wike woke up one morning and said he has revoked the land, that the land is vacant. I showed you around the estate. All these people behind me, all these cars behind me, are the people living inside the estate with their kids and their families inside the estate. Wike woke up one morning and said he has revoked it, and now he has allocated it to this person. Now, I have the RFO and the CFO to the people he allocated it to. He allocated it to Saravera Nigerian Limited, which they contacted them, they are not in existence. This same Saravera are allegedly the people that are currently managing Wike's hotel in Port Harcourt. Now, the other person that has a big share in the whole of this thing is the head and the leader of the minority in House of Reps in the name of Kingsley Chinda. Now, I'm calling on the Nigerian Army, the Nigerian Navy, and the Nigerian Air Force, because what is happening here today is just injustice. Why I'm calling on you people is that the person that owns this land, the person that have the legal document of this land, passed on just 4 years ago. It's his family and his people and the whole community that love him that is living here. This man was the first cadet in the Nigerian Defense Academy, the number 1, the 001. If this kind of thing can happen to him after he passed, after the service, this man is a man that carried bullets in his body for years before he passed on. If it can happen to him, you that is a current colonel, current general, current whatever thing, and you cannot open your mouth to talk against this injustice that Wike wants to do here, mind you, tomorrow will be your turn. Because now you are sacrificing for the country. You are sacrificing for the country. You don't even have time for your own kids. You don't have time for your own kids. You are busy, okay, buy this one and buy this one so that your children will enjoy the time that they did not spend with you. You will not die tomorrow, and Wike or somebody will just come and dispose them and chase them away for no just reason, because he wants the place for himself. This is not done. Injustice for one is injustice for all. He brought bulldozer today, as you can see on my screen. He brought bulldozer today, but now the bulldozer went away. We don't know whether they are trying to go and reinforce. The cars that you are seeing parked around the wall, you are trying to use those cars to block the walls. You are using those cars to block the walls so that when the bulldozer come, they'll come and miss people here. If we can ready, when time reach, we will park all the old children where they live here. Because he said this place is vacant. We'll bring all the children living here, put it in front of the trailer, and be the bulldozer, let him crush everybody. Make buy all the children, buy all of us where they here. Do you understand? All these people where they here, they park plenty of them in different families here. You say the place they vacant. Now you know if you want to allocate and give another person, you allocate them for your own self. Before you can revoke a land, is when the land is disturbing the public interest. Maybe you want to build road, you want to build school, you want to build hospital. Do you understand? That's when you can revoke land. Meanwhile, you came and serve them notice after you have already allocated the land. That's when you serve notice. You serve notice on the 22nd of November, and you don't allocate the land on the 10th, and you don't allocate the land on the 15th of November. Where's that done?
Nyesom Wike, you are becoming power drunk, and this is abuse of power. You are abusing your office. Please stop this. Come back to your senses, sir. With all due respect. Thank you very much. So we are. Mo gbé fún very dark man lẹ́ẹ̀kan sí i, mo gbé fún ọ ẹ̀pà ti kìnìtì ọmọ ìní akíkanjú. Ọmọ ìní akíkanjú mo ti gbọ́ rí nínú orin bàbá wa Barrister, wọ́n ní alágídí lọ̀gá alágbára o, alágbára ò bá ti fẹ́ dáràn o, tí Wike bá fẹ́ dáràn alágídí lélẹ́yìí nìsí. Wọ́n dúró níwájú ẹ̀, wọ́n sì wò kókó àwọn àmì náà lọ nígbà ò jẹ́ pé wọ́n lẹ́nu tó níbẹ̀ gan àmì ní bóyá àwọn àmì ò wà rí ìsọ̀sẹ̀ ń bẹ̀ bóyá ní ronú ara wọn torí obey the last command làwọn gbọ́n tí wọn. Ọ̀gbẹ́ni ìmọ̀ ní akíkanjú ó sọ̀rọ̀ sí Wike, ó ní ó wà power drunk, ó sì wà ní Nàìjíríà, ó sì sọ kó rán èèyàn kan sí ẹ̀rọ àwọn tọ́lọ́mù bá ti ránṣẹ́ báyìí ẹ gbàgbé ẹgbẹ́ fún ọ̀pọ̀ ó lè ní àwọn àṣìṣe tiẹ̀ ṣùgbọ́n eléyìí tó ṣe jù rere ibẹ̀ la fẹ́ fọn rẹ̀ rere ibẹ̀ tí ń ṣe la fẹ́ fọn sókè báyìí ó ní akíkanjú. Mi ò mọ ohun tó gbójúlé o ṣùgbọ́n Ọlọ́run fún ní akíkanjú yìí ó jáde tán. Kí ló dé bàbá rírọ àwọn èèyàn mọ̀ ṣe báyìí wọ́n sì pọ̀ láwùjọ, wọ́n mọ ìkọ̀ọ̀kan bí ẹ̀mí ìkan bí méjì báyìí lọ́lọ́mọ ṣẹ̀dá wọn. Wọ́n sì jẹ́ kì í ṣe pé bóyá ilé olówó náà ti máa wá, ilé tálíkà àtàpàtà dìde náà ni tọ́lọ́run ó sì gbé dìde tí ó sì Ọlọ́run ló wà lẹ́yìn Ọ̀gbẹ́ni di táìmù yìí o. Gbogbo ayé ló sì ń wò báyìí Wike sì rèé ìyàwó rẹ̀ George ni adájọ́, gbogbo tí ń gùn náà rèé tó fi gbé ìgbésẹ̀ wípé òun fẹ́ kọ́lé fáwọn adájọ́ bóyá àwọn ẹnu wà á máa wòran ojú gbangba táyà lélẹ̀ àwọn fẹ́ wo justice system ní Nàìjíríà. Ìsì ẹjọ́ ń bò jẹ́ pé wọ́n tiẹ̀ ti ń fìyà jẹra wọn gan. Ìbára wọn ni Fárótìmí wá à ń mú ọ̀rọ̀ Fárótìmí bọ́ o. Lọ́ọ̀yà bàbá Afẹ́ Babalọ́lá ti jáde òun náà wá sọ sáìdì ó kólẹ̀ bí ọ̀rọ̀ ṣe ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ lẹ̀ ọ̀la lámúyún wà wà á gbọ́ ìgò fẹ́ jábọ́ lójú rẹ̀ báyìí mo ní ó mọ́ para rẹ̀ lórí ọ̀rọ̀ Fárótìmí mọ́ para rẹ̀ o ẹ sá ti gbẹ́jọ́ lọ ilé ẹjọ́ ní ìsìn ẹ tún ti sọ ẹjọ́ di mélòó mọ́ lọ́rùn 4 charges 4 ẹ̀ ń gbé kiri ẹ̀ ń fà síbí ẹ̀ ń fà sọ́hùn ó sì lóun lẹ́rìí ó dìgbà náà nà wọ́n sì ti ní orí mọ́ mú 500 million naira damages wá gbogbo ẹjọ́ náà fẹ́ bá ṣe ṣùgbọ́n bẹ́ẹ̀ náà ni wọ́n ní kán ká gbogbo òwe rẹ̀ ńlẹ̀ àti gbogbo royalties gbogbo owó tó bá wà tó bá pa lórí ìwé yẹn wọ́n ní kán kó wá tàwọn ni ó jẹ́ nítorí orúkọ àwọn ló fi tàwé. Ó dáwọ́ àníríì jù báyìí lọ nínú abala lérèfé ó yẹ ìfarimọ́ra bí arákùnrin yẹn bá ń fa mọ́mọ́ kan lẹ́yìn sẹ́sọ̀sáìsì ní í ṣe àbí ń rọ̀mọ̀lá àwọn àmàlà tá a máa jẹ nígbà náà nù ní jọ́ìntì bá ń fi tinú ẹran sí ó yẹ járe jẹ tinú ẹran gbogbo ẹ̀dọ̀ nǹkankan. lọ́rọ̀ ọ̀gá mi Ọ̀gbẹ́ni Bobby nínú ìròyìn tàṣálẹ̀ yìí yóò dùn yóò lárinrin. Ó yá ẹ máa bá ń ká lọ bẹ́ẹ̀ báyìí pé bá a pé kó kálé kó kákó á pàdé lọ́la láṣẹ Ìdùmarè. Kérésìmesì tún máa dé o ẹ̀yin ènìyàn ẹyọ ẹ fi ijó sí iṣẹ́ ẹ fi ijó sí Kérésìmesì tún máa dé o gbogbo ènìyàn ẹyọ ẹ fi ijó sí o ẹ fi ijó sí ẹyọ ẹ fi ijó sí o èmi Bobby fi ijó sí ẹyọ. Ayọ̀ ló bá dé o bẹ́ẹ̀ náà ló tún bá orin dé adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lónìí ọjọ́ 11 nínú oṣù kejìlá ọdún 2024 náà ní o kẹ́rẹ́kẹ́rẹ́ ọdún ń lọ sópin bí ọdún bá ti ń lọ sópin náà láti mọ́ rí òye kérésì ọyẹ́ ò mú àwa ìpè lọ́yẹ́ ń bí a mọ̀ pé ń fọ́ọ̀gì ṣùgbọ́n ó fẹ́ jọra wọn káàkiri àgbáyé snow ti ń fọ́ lọ́dọ̀ tiwa báyìí bó ti jẹ́ pé orí àwọn mountain ló ti ń fọ́ọ̀lù báyìí kò tí ì fọ́ọ̀lù nù gbòòrò ṣùgbọ́n ó ń fọ́ láwọn apá àbìkan ní ṣẹ́ẹ̀rí tí kérésì bá ti ń bọ̀ òye rẹ̀ ó yàtọ̀ gédégédé nínú gbogbo wẹ́dà ó yàtọ̀ gédégédé ẹ ti mọ̀ pé kérésì lélẹ́yìí yóò mọ̀ dùn mọ́ yín ni àtàgbàlagbà àtọmọdé àtẹlẹ́sìn kìrìsìtẹ́nì àtẹni tí ò ṣẹ̀sìn kìrìsìtẹ́nì gbogbo anímọ̀ dùn mọ́ làmọ́ retí rẹ̀ bó ti jẹ́ pé awuyewuye wà lórí rẹ̀ pé wọ́n bí Jésù ńgbà náà gbogbo nǹkan bá bí ńgbà náà aṣá ti mú fún ọjọ́ Jésù àbí bó wá ní gbogbo wọ́n ń bọ̀ òrìṣà ni wọ́n ń ṣe ni
Jésù làwa fi ń sìn wọ́n jẹ́ pòrìṣà náà fi ń bọ nígbà náà ǹjẹ́ Jésù ti wá gbògo rẹ̀ báyìí ń tèmi máa sọ fún àwọn èèyàn kò sínú Bíbélì kò ṣe kinní kan ṣé gbogbo tí wọ́n gbọ́dọ̀ ṣe nínú ayé yìí ṣé wọ́n kọ aeroplane wà nínú Bíbélì òye àwọn tí ń sọ̀rọ̀ yẹn wọ́n ọba mọ́ ti jẹ́ kí ayé develop ṣé aeroplane wà nínú Bíbélì ọmọ ga ọkọ̀ ojú òfurufú wọn ò ka Bíbélì débi pé wọ́n gbé ọkọ̀ ojú òfurufú láti ibìkan sí ibìkan rí káwa ni ẹ̀ torí pé wọn kọ sínú Bíbélì wọn gbọ́dọ̀ ṣe Ọlọ́run ó di òye wa. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí orin tí mo fọlé orin kérésì ni torí orin àsìkò yìí ni Yorùbá náà ló lọ tó bọ̀ wọ́n ní aṣọ ọgbà làdá fún gbà orin tá a fi wọlé lánàá ẹja wa dáhùn sí ìbéèrè iṣẹ́ àmúrelé wa tànà yá wa díè Fáṣọyìn ọ̀nà kọrin yẹn o náà kọ ọdún lọ sópin o bàbá mímọ́ fi sọ́rẹ́ sọ wa o tọmọtọmọ kì í ṣe tọmọtọmọ nìkan àti táyà àti tẹbí àtọ̀rẹ́ gbogbo wa lọ́lọ́run ó sọ àní pẹ̀dín o àtún sọdún yìí láyọ̀ àtàlàáfíà àwọnú 2025 àwọn náà kọrin àná ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gbà á ó mú yẹ̀sì wá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ló sì tún gbà sí òdì kejì ṣùgbọ́n gbogbo wa kò sẹ́ni tí mọ̀ sí bí gbogbo àlàmọ́ gbà á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àjọ mọ́ fi mọ́ra wa dáadáa níbẹ̀ náà ni gbogbo ẹ̀yin tẹ́ ní bóyá ìyá ti rebi àgbáre mo gbọ́ pé mọ̀mọ́ wà láyé wà láàfíà ni mọ̀mọ́ wà ó sì ṣeé ṣe ká tún rí wọn láwọn ìvẹ́ǹtì kọ̀ọ̀kan ní bí kérésì ṣe ń súnmọ́ wa yìí eléyìí tá a wá kọ lónìí Kérésìmesì túmọ̀dé o ta ló kọ́ bó ti jẹ́ wípé ẹgbẹ́ kwaya náà ni wọ́n jọ mọ́ pàfọ́ọ̀mù àwọn èèyàn ti pàfọ́ọ̀mù ẹ̀ gan lọ́wọ́ ṣùgbọ́n lónìí àní méèyàn kan ṣoṣo wípé èèyàn kan ló kọ́ gbogbo ẹni tẹ́ ẹ bá ti mọ̀ tó ti kọ́ rí òun láǹsà rẹ̀ mọ̀ bá ń kọ́ sínú kọ́mẹ́sẹ̀sán ṣùgbọ́n èèyàn kan wà tó kọ́ agbẹ́ni bẹ̀ lónìí kò ní dọ́là ó rẹ̀ káàbọ̀ ẹ jẹ́ wọn máa gbé wọnú àwọn ìròyìn tòní abala àkòrí ìròyìn náà lágbà wọlé ẹnu ọ̀nà wa náà nú o àti yọjú ní ojú fèrèsé ní abala lérèfé ẹ ti rí gbogbo ìròyìn tá a mú wá fún yín pàápàá jùlọ lórí ti gómìnà Ẹdó wọn ní wọn dókítà fídíò yẹn ni wọ́n ṣe ṣùgbọ́n tèmi o èmi ò gbà pọ́n dókítà fídíò yẹn bẹ́ẹ̀ náà ni ẹ ti ríbi tí alága ẹgbẹ́ APC bẹ̀ tó ti jáde síta òun náà ti ṣe awuyewuye ó ti ṣe èmi ò tí ì gbà mọ́ dókítà ó dìgbà tá a bá fi ẹ̀rí múlẹ̀ dáadáa n ò sọ pé ẹ̀yin tẹ́ ẹ ná dókítà n ò sọ pé ọ̀rọ̀ yín ò ta ọ̀rọ̀ yín ta o ṣùgbọ́n ń tèmi personally n ò tí ì gbà láàkó kérésì tí ń bọ̀ àbí kérésì ti dé náà ó ti dà kó kérésì àwọn àkórí ìròyìn tá a ní fún yín rèé o tá a fi mọ́ dami tútù wájú ká lè tẹ̀lẹ̀ tútù àwọn tá a fi mọ́ ṣàpèjúwe ibi tá a ń lọ nítorí gẹ́gẹ́ bí òyìnbó fi mí jẹ ibà gbé wọn débẹ̀ ibà létéńté ibà yànnàná ibà kanjọ abẹ́ǹkù ibà sísọ lójú eégún èmi náà ní ibà gbáǹkọ́gbì ibà ọkọ̀ arúgbó ibà ayọ̀ mi kún inú mi dùn panilẹ́rìn ibà sòdodo kó o sòótọ́ kó o sì rìn ní sàn kan náà torí sàn láàrin ajé ní mú ní pa ọ̀nà kọ̀rọ̀ bàbá ìyá wa ti pa kéèsì wá sí ajé ní mú ní pọ̀nà kọ̀rọ̀ táwọn mọ̀ ń pè ní ajé ní mú ní pẹ́kọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ni tó bá ti di ọ̀rọ̀ alálàyé àmọ́ ṣàlàyé bí dáadáa àìkánjú tùlú ọ̀rán bí yìí o èmi náà ní ibà rìn gìnìgìnì rìn gánìgànì tí kú mí àti kú yìí àwọn tí mo mọ̀ fi rìn gìnìgìnì náà ni mo tún ti kó dé yìí tún rẹ́rìn àrífẹ́ yó kí wá ṣe ẹ̀rín wẹ̀ẹ́dẹ́ o ẹ̀rín ayọ̀ làwà mọ́ rin bí yìí o bẹ́ẹ̀ náà ni gbogbo bẹ́ẹ̀ ṣe ń kì mí mẹ́sàn-án mẹ́wàá ṣeun wò mo dúpẹ́ lọ́wọ́ yín o tí àyè tọ́lọ́ ń fààyè gba gbogbo wa àjọṣe wa kò ní bàjẹ́ owó ẹ̀yin mọ̀mọ́ mi ẹ̀yin bàbá wọ́n lẹ́yìn náà ń jo wípé ẹ̀yin ìdárúkọ àwọn bàbá ó dà mo dedicate programu tòní fún ẹ̀yin bàbá ojú yín dà ẹ jẹ́ ká rọ́wọ́ yín ẹ̀yin bàbá ọwọ́ yín dà o ẹ jẹ́ ká rọ́wọ́ yín o mo fẹ́ rí kọ́mẹ̀ntì tòní ẹ̀yin bàbá ẹ̀yin mọ̀mọ́ ẹ bá ń fáwọn bàbá wa náà láàyè o torí gbogbo ọ̀nà lẹ mọ́ yàn jẹ bó bá dọ̀rọ̀ pé ẹ fẹ́ lọ tọ́mọ́ ń lo òyìnbó náà ẹ̀yin náà lẹ mọ́ rẹ ṣe òmùgọ̀ àbí ẹ̀yin náà lẹ mọ́ lọ ṣe ọmúgọ̀ àbí kí ni àwọn ẹ̀dọ́ ti mọ́ pè náà ẹ̀yin lẹ rè mọ́tọ́jú ọmọ àwa bàbá náà a ti sán ṣòkòtò wa déédéé báyìí o a ní ọ̀dà tá a lè fi kún ọmọ báyìí àwa bàbá náà fẹ́ rè mọ́ sí ọlídé afẹ́mọ́ rè tọ́jú ọmọ ń lo èbò ó dà yín bàbá yẹn jẹ́ mọ́ rọ́wọ́ inú comment section àkọ́kọ́ nu àwọn àkórí ìròyìn táàmù mú wá fún yín lónìí ó ní tí ọ̀rọ̀ ti ń já ràn ní ìpínlẹ̀ Ọ̀ṣun o láìpẹ́ yìí la gbọ́ àwọn kan amú fídíò kan wá fún yín táwọn èèyàn ń pe wọ́n fọn rere gómìnà
oníjó Adeleke wọ́n ní gbogbo ibi tí ń jó dé wọ́n ní ń soríire ń bẹ̀ wọ́n ní ó sì ń tẹ́lẹ̀ bí ẹni tẹ́ni ń bẹ̀ wọ́n ní ó ń fi àpẹẹrẹ rere lélẹ̀ ó ń ṣe títì ó ń ṣe ná pàápàá jùlọ wọ́n ní kò gbàgbé ìlú rẹ̀ Ẹdẹ ṣùgbọ́n ọ̀rọ̀ kan wá wáyé láìpẹ́ yìí ó fẹ́ fagbọ́n mi sí omi òtó láàrin Ẹdẹ àti ibìkan tó ń pè ní Ìdó Ọ̀ṣun nínú Ọ̀ṣun bẹ̀ náà ni wọ́n níbẹ̀ náà gbé airport lọ tẹ́lẹ̀ tán fẹ́ ṣe airport sí ibẹ̀ ni wọ́n fi perí ẹ̀ pé ibí la fi perí akọni tá a ti fìdá lálẹ́ gàràgà tá a bá ṣe airport wọ́n ní sáà dédé lọ́sàn-án kan òru kan ni gómìnà Jackson náà bá jókòó mẹ́ pé àwọn òjò ń bí mọ́ àwọn fẹ́ rè jó lẹ́dẹ̀ mo ní ta ni ó ṣe ibi tó ti wá nù o ní àwọn ará Ẹdẹ bá ń yọ̀ làwọn ará Àdó Ọ̀ṣun bá bú jáde pé ẹ torí pẹ́ńlẹ̀ Ẹdẹ ẹ fẹ́ rè bẹ́ẹ̀dẹ̀ jẹ́ ó jẹ́ dòdò tán ní Ìdó ó wá fọwọ́ dòdò rọmọ onídòdò nídòdò lọ́dún àwọn ọwọ́ afẹ́ rè nu ọwọ́ rẹ lẹ́dẹ̀ lórí ọ̀rọ̀ ti airport àwọn ò ní gbà fún ọ náà bá competition rẹpẹtẹ wọ́n ti competition báyìí o bẹ́ẹ̀ náà ni Ministry of Aviation àti ìjọba àpapọ̀ ní kọ́dáwọ̀ dúró kọ́mọ́ tí fi ìpìnlẹ̀ kankan lélẹ̀ àwọn ò gbọ́dọ̀ gbọ́ orin ìpìnlẹ̀ tí Jésù fi lélẹ̀ léyìí níbi tí wọ́n ti ń ṣe airport o wọ́n ní kàn fi mọ́ ṣọ́ọ̀ṣì mọ́ ní àwọ̀ kọ́ńbì ìpìnlẹ̀ tí Jésù fi lélẹ̀ léyìí tí bàbá aládùúrà ń tọ́ kẹ̀dá máa ṣe rò pé ó yẹ kúrò níbẹ̀ ó dúró lé Kristi àpáta ẹ̀yọ́ ẹ má bá ń pẹ̀lú kú lọ́kàn yín nínú ìròyìn láwa ẹ̀ mọ̀jà àgbẹ̀yìn dé Ọ̀ṣun state òyìnbí tí ìjọba àpapọ̀ àti Ministry of Aviation tó fi ní àwọn ò tí ì lọ́wọ́ sí ìpínlẹ̀ airport tó ń fi lélẹ̀ pé kán dáwọ́ ẹ̀dúró náà àgbẹ̀yìn débẹ̀ lónìí náà ni kò ní dọ̀là bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn míì a sáré dára wa níbi tá a ti gbọ́ wọn ní àbúrò gómìnà àsìyàn ìbọn àsìyàn tábà pé ọlọ́pàá yìnbọn kì í sì ìṣepò mọ̀ọ́mọ̀ mo nígbà wo náà ni wọ́n mọ̀ọ́mọ̀ ó sá ti kú báyìí mo ní ọ̀rọ̀ ń bọ́rọ̀ ọ̀bọ̀ eégún aláré àti mọ́ kìlọ̀ fún àwọn olórí pé ọjọ́ kan gbogbo ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ sí àwọn ọmọ Nàìjíríà àwọn ọmọ mẹ̀kúnnù tẹ̀ ń wò rìn tẹ́ ẹ̀ gbégbèsẹ̀ mọ̀jú kẹ́ mọ́ kẹ́dùn lọ wọ́n bẹ́yìn náà kẹ́dùn lọ́jọ́ kan ṣé wọn wà bá kẹ́dùn bá wọ́n òjò ẹni tó kú o ṣùgbọ́n à ń pàkíyèsí wa sí ọ̀rọ̀ yìí ó ti ṣẹlẹ̀ ti pẹ́ ó kàn ṣẹ̀ farahàn ni a ti ń pàkíyèsí àwọn olórí yìí sí pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ajínigbé ẹ ṣe ẹ̀tọ́ fún àwọn aráàlú ẹ má fojú kò kàn mí wò ó ti wá ń kan àwọn náà báyìí o kí ló fà á kí ló dé sí ọlọ́pàá mọ̀ọ́mọ̀ kọjú ìbọn sí ẹni yẹn kì í ṣe ìmọ̀ lélẹ́yìí o ṣùgbọ́n wẹ́pọ̀n tèmi lélẹ́yìí ẹ bá ti jókòó tì báyìí mọ̀ ń kọ̀rọ̀ yín lọ́nu ló bá kọ wẹ́pọ̀n sí ọ̀tá ló pè é àgbẹ̀yìn débẹ̀ lónìí kò ní dọ̀là bẹ́ẹ̀ náà ni àwa sáré dé ilé ìgbìmọ̀ asòfin kékeré House of Rep níbi tá a ti gbọ́ wípé wọ́n ní èèyàn kan gbẹ́nu sí máìkì ó wá fẹ́ mọ́ ṣe gàràgàrà pé tax reform tí ààrẹ Tinubu ní kan sign pé n tó tọ́ ni làwọn èèyàn bá làwọn ààrẹ yòókù bá wọ́n bá yàbò wípé à ń jẹ́ kúrú kó tán láwo ìwọ̀ tún gbọ́ owó ẹ̀ sí pé kí ni túmọ̀ gbogbo yẹn a ní kán lọ ṣe reform yẹn kán lọ ṣe consultation dáadáa àmù fọ́nrán ẹ̀wà fún yín lónìí ẹ̀rí bó ṣe rí bó ṣe pariwo mu ní àà sọ́jà la wà ní àbílẹ̀ ìgbìmọ̀ asòfin náà rèé ó dá àgbẹ̀yìn débẹ̀ lónìí kò ní dọ́là o bẹ́ẹ̀ náà ni nínú ìròyìn míì láti gbọ́ o tí wọ́n sọ wípé 129 billion naira ni wọ́n ká mọ́ àwọn kan lọ́wọ́ ní Kano wọ́n nígbà tí wọ́n gbọ́n owó yìí yẹ́bẹ́yẹ́bẹ́ wọ́n wò látòkèdè sálẹ̀ wọ́n ní fẹ́ẹ̀kì ní gbogbo ẹ̀ mo ní odidi 129 billion naira ní Kano nìkan ọlọ́run ló mọye fake money tó wà nínú system Nàìjíríà nínú financial system tí ń rotate kiri tán ní inflation ó gara owó tuntun gan tán náà ṣe ẹ̀yin náà tún ò dáadáa ẹ wo kọ́lọ̀ rẹ̀ kọ́lọ̀ owó Nàìjíríà ní ìsìn 200 fẹ́ẹ̀ ní kọ́lọ̀ tó méjì síra wọn sí mẹ́ta aláràbarà mo ti ẹ̀rí kan ó pink délẹ̀ ni mo ní owó mi ò rówó pink rí bẹ́ẹ̀ bá rí àwọn ìlú tán ti soríire yẹn náà ti ń lówó pínkì èwo ní gbogbo pálapàla ìṣù àpàlà yìí ìlú wo lẹ̀ ń lù síjó tí ò bá lù mú yìí lọ́rọ̀ kan wọ́n ní ọwọ́ àwọn ọlọ́pàá ti bà wọ́n ń tó wáá ṣe ní kàyéfì jù ní pé nígbà tán wáá gba owó ìtàn wọn àmọ̀ pé fẹ́ẹ̀kì ni
a mú kúlẹ̀kúlẹ̀ rẹ̀ wà fún yín nínú rò tó rọ̀tọ̀ làwọn tó lọ jí mẹ́ta làwọn tán mú báyìí àwọn méjì lórí èjì owó ìwọ́n rò kókó tó owó gidi náà rè jí ọ̀rọ̀ òwe tá a máa pa wípé o lè gbé o lè gbà èyí gangan lẹ́mọ̀ túmọ̀ rẹ̀ wọ́n bá lè mú àwọn méjì yẹn náà lọ jí owó inú wọn ń dùn àṣẹ ẹnì kẹta ló mọ ṣọ́ọ̀ṣì owó àgbè ilé lónìí kò ní dọ́là bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn mi láti gbọ́ wọn ní ọkùnrin kan tó tún ilé ọ̀rẹ́ rẹ̀ wọ́n lòun náà kú mọ́lé o nílọrin mo ní sàn fi ọ̀rọ̀ ọ̀nà ṣe yín ni nílọrin lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ní Kwara nílọrin iná jó ògiri ò sáá kí ló dé tí gbogbo ilé ń jó nílọrin á mú yín débẹ̀ lónìí kò ní dọ́là o bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn mi náà láti gbọ́ o wọ́n sọ wípé ó ṣeé ṣe kẹ́ ẹ mọ́ fi iná sọdún ní gbogbo Nàìjíríà mo ní kí ló tún dé ṣé national grid tó ti dẹnu kọlẹ̀ ní wọ́n lélẹ́yìí wọ́n ló kọjá àti national grid o wọ́n níbi tí national grid gan tó ti ń gba supply tó ti ń gba iná wá wọ́n níbẹ̀ gan ló fẹ́ dẹnu kọlẹ̀ báyìí mo ní ẹ̀ṣẹ́ àwò ẹjọ́ ẹgbẹ́ sí ní létí wọ́n bá gbé sí ní létí bẹ́ẹ̀ náà ni fọ́nrán ibi tí kí n tó gbàgbé fọ́nrán Keyamo tá à ń sọ̀rọ̀ nípa airport lánàá àṣé ó wà muted ẹjọ́ ẹ mọ́ bínú àádọ́gbọ́n lò nínú abala sáná wọlé lónìí àní ṣàtótó àti ìwọ̀nba tó tónu yẹn náà láti ṣẹlẹ̀ lórí tiwa ní Yorùbá èèbó rẹ̀ fún àwọn tí ó kàn ń jẹnu ni ẹ mọ́ bínú ẹjọ́ ó dùn mí gan àmọ́ àfihàn lónìí kò ní dọ́là ṣùgbọ́n lórí ọ̀rọ̀ àwọn onígáàsì wọ́n ní wọ́n jẹ àwọn ní 2 trillion naira mo ní ó mọ̀ ga o tá ń jẹ yín lówó o Faruku ló sọ bẹ́ẹ̀ o NMDPRA mo ti pè dáadáa wọ́n ní wọ́n jẹ àwọn ní 2 trillion naira owó gáàsì mo ní ìdí èyí kì í ṣe pé bẹ́ẹ̀ bá rí náà lé yín mo ní àwọn ọmọ Nàìjíríà tó sì ti lọ lé kódà abádẹ́nu ròyìn àmọ́ ṣàtótónu lórí rẹ̀ ó dá o nínú abala sanáwọlé láàmú lọ ní ìsìn ó yẹ ṣe cheese ẹsẹ mú sí gbogbo ẹ̀yin ìyá mi tẹ́ wọ́n dá lóhùn gbogbo èèyàn kan ní wọ́n dá lóhùn bí nínú abala ti sanáwọlé gẹ́gẹ́ bí òtẹ́ fún mi jẹ́ oyè ibà sanáwọlé àmọ́ sánú sójú yín láìpẹ́ ìlà sì mú òkúta kan tí wọ́n náà fi tẹ́sítì tí ń sáná sójú àwọn èèyàn ó múná wá ìtumọ̀ rẹ̀ nù ó dá o lónìí nínú abala ti sanáwọlé eléyìí tá àkọ́kọ́ mọ́ mú pọ̀ ń bẹ̀ ó ní ti àwọn ará Èkìtì tí wọ́n sọ wípé àwọn ò ní gbà kí àwọn tó tẹ̀lé àwọn bọ́ìsì kan tán wá lánàá ẹ̀mọ̀ bá fi ròyìn kan léde lánàá lórí ọ̀rọ̀ bọ̀dà Délé Rótìmí àwọn àti bàbá Afẹ́ Babalọ́lá tí ọ̀rọ̀ ṣe bí ọ̀rọ̀ láàrin wọ́n sì gbẹ́jọ́ lọ kóòtù lánàá bó ti yẹ pé wọ́n ti sún síwájú àná fọ́nrán táwọn á fún yín lánàá àwọn ti Délé Rótìmí ló ń pariwo wípé wọ́n ti lọ àrẹ́ǹjì àwọn kan àwọn ọmọ Èkìtì àwọn tọ́ọ̀gì àwọn nǹkan kan wọ́n dárúkọ DSS ń bẹ̀ ṣùgbọ́n lónìí àwọn tèkìtì náà ti wá jáde báyìí wọ́n ní àwọn òsìlẹ̀ wọ́n ní àwọn ò ní gbà kéèyàn kankan da ìlú àwọn rú o wọ́n ní ẹjọ́ lẹ wá ṣe ń lu àwọn wọ́n ní bó tiẹ̀ jẹ́ pé ọmọ ìlú àwọn náà lè ń bá ṣẹjọ́ àbí ní ń bá yín ṣẹjọ́ ìyẹn bàbá Afẹ́ wọ́n ní ṣùgbọ́n àwọn ò ní lajú àwọn lẹ̀ kí Èkìtì bàjẹ́ mo ní wọ́n wá ṣẹjọ́ lẹ́kìtì ṣé wọ́n wá bèkìtì jẹ́ ni ṣe bí ara yín náà fẹ̀sùn kàn ẹ mọ́ mọ̀ jẹ́ kéèyàn kankan ba Èkìtì lórúkọ jẹ́ yàtọ̀ sí pé a mọ̀ pé ọ̀mọ̀wé wọ́n mọ̀ ti Èkìtì wá àtòǹdó Èkìtì náà wọ́n kéré nú ayé o àwọn ọmọ Èkìtì pọ̀ ń bí ẹ̀yin ọmọ Èkìtì ẹgbọ́nsẹ́ ẹ fọwọ́ sí gbogbo tó ń ṣe yìí ẹ lọ́rọ̀ mi ò yé yín ó dẹ́ bá ń tẹ̀sí ilé agbára ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu wọn àwọn ará Èkìtì. To the coast, to come and ambush. No amount of street wailing. He's a thug. No amount of expected talks can stampede. Look at the works of the underdogs. The matter is in court, right? We are watching the perspective of the underdog tyranny, right? These boys, they wanted to make themselves hero of a cause that is in court already. But by saying they are going to destabilize the peace of this state, that was I have to shout him that he should stop that. Nobody, and I repeat myself on the sake of emphasis, 20 of them, can you hear the utterances of a rented truck? Sir, are you speaking? 20 of them, I'm speaking. On behalf of yourself, or you're speaking for an organization? On behalf of myself, I'm speaking. As a citizen of this township, all right? As an individual of this community, nobody can destabilize the peace of our state.
We know they are rented talks. We know they are hired to do this. But no amount of street wailing, no amount of internet attack can make group of underdogs to subdue the right of our family. ní ìgbẹ́yìn tó sọ́ńbẹ̀ náà ni wípé kò sẹ́ni tó lè dojú bàbá àwọn bolẹ̀ pé bàbá àwọn náà ní ẹ̀tọ́ ìyẹn ni wípé àwọn alágbàsọ alágbẹnusọ àwọn onídùúró bàbá fẹ́lẹ̀ ń wò yẹn ó kàn ní ọkàn wàá fi ọ̀rọ̀ Èkìtì yìí ni àwọn ò fẹ́ kékìtì dàrú àwọn tó lọ bẹ̀ ò da Èkìtì rú gan tán fẹ̀sùn kàn náà tó ń fẹ̀sùn kàn yàn ẹ rí i pé nígbà tó máa parí ọ̀rọ̀ rẹ̀ ó ní kò sóhun tó lè mú àwọn ajá ló tiẹ̀ pè wọ́n àwọn ajá jàtijàti kí wọ́n subdue ẹ̀tọ́ ìyẹn right of their father ìyẹn Afẹ́ Babalọ́lá so ìtumọ̀ ẹ̀ náà ni wípé ẹ̀yin ará Èkìtì wọ́n represent yín sàn represent yín dáadáa ṣe é nífẹ̀ẹ́ sínú yín dùn sí nínú ọkàn tí ní ìsìn ẹ̀yin tẹ́ ń wò mí ta lẹ lérò pé ó fẹ́ da Èkìtì rú nínú ẹni tó sọ̀rọ̀ yìí àtàwọn tànà tí wọ́n fẹ̀sùn kan àwọn eléyìí ẹ má sì gbàgbé ẹ̀yin àwọn eléyìí níjọba wà o. òun náà lẹ ti gbọ́ yẹn o ó tọ́ ó yẹ kéèyàn dáàbò bo agbègbè rẹ̀ nígbà tán bí arákùnrin yẹn náà wọ́n ní ṣé ìwọ ló rẹpísẹ́ǹtì ara rẹ̀ àbò rẹpísẹ́ǹtì gúrùpù kan àbò rẹpísẹ́ǹtì gbogbo olùwó lára àwọn lòun rẹpísẹ́ǹtì ṣùgbọ́n later ó explain further ó ní òun ò fẹ́ kí ó bàjẹ́ ó ní ipò oyè mọ́jì ó bàjẹ́ lòun jẹmu ní ó dáa bẹ́ẹ̀ ṣẹ́ni tí ó lajú rẹ̀ lẹ́kìtà lùbọ̀ kó wọ̀ ṣùgbọ́n gbẹ̀yìn náà mọ̀ fa wàhálà bẹ́ẹ̀ bá fẹ́ wàhálà bí ọ̀rọ̀ dàbí ọ̀rọ̀ federal government nínú election ẹwọ election tó kọ ọ̀rọ̀ dàbí ọ̀rọ̀ federal government àti tí ìwọ́de bá wà ẹ mọ̀ sọ pé kò fọ̀rọ̀ sí ìwọ́de kò fọ̀rọ̀ tó bá yá ẹ ní ó da ẹ fààyè ìwọ́de ilẹ̀ ẹ̀yin náà lẹ́wàá rè mọ́ wájà àwọn tí ń ṣèwọ́de tí wàhálà ó fi so ebo yẹ kẹ́ ẹ mọ́ dáàbò bo àwọn tí ń ṣèwọ́de ni kí ló mú àwọn tó jáde ìtàn ní àwọn represent Èkìtì táwọn náà ò wá gáìdì wípé nǹkan kan ò gbọ́dọ̀ ṣe èèyàn kankan ń bẹ̀rùn tó bá sì jẹ́ wípé wọ́n rí èèyàn kankan tó wá fa wàhálà náà kàn náà mú ṣùgbọ́n kì í sáwọn ilé ẹ̀kan tó wá fẹ́ mọ́ dá wàhálà lẹ̀ lọ́rọ̀ kan wọ́n ní àwọn ò fẹ́ kí wàhálà ṣẹlẹ̀ lẹ́kìtì ni o a sì mọ́ wò ní ìsìn ìtàn sọ wípé ẹjọ́ gan ti di mẹ́ta ó ti di ti high court ó ti di tìjọba àmọ́ bóyá Àbújá náà wà gbẹ́jọ́ yìí lọ last àmọ́ fi tó yín létí ó dáa nínú ìròyìn Sánáwọlé mi náà láti gbọ́ o tí wọ́n sọ wípé àwọn èèyàn kan ti bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ o wípé kán mọ́ lé àwọn ọmọ Syria kúrò ní orílẹ̀-èdè Europe o àwọn ẹgbẹ́ charity kan àti ẹgbẹ́ UN kan ajàfẹ́tọ̀ọ́mọnìyàn náà rawọ́ ẹ̀bẹ̀ sí Germany wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí UK wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí Austria àwọn ìlú mẹ́tẹ̀ẹ̀ta yẹn àwọn náà ti gbé ìgbésẹ̀ tó lákin wípé nígbà tí àlàáfíà sì ti padà sí Syria tó ti mú Assad tó jẹ́ tímọ́tímọ́ ti Putin ní Russia tí ẹni tó jẹ́ new PM wọn àwọn tó gbàjọba tó sì ti sọ̀rọ̀ wípé àlàáfíà ló bá dé làwọn ṣe ní àwọn ò ní fún àwọn èèyàn lásàìlọ́ọ̀mù wọn kán padà sílùú wọn àlàáfíà àtijọba ń bẹ̀ pé ara táwọn fi wọ́n fáwọn èèyàn criteria táwọn máa ń lòrè fún asylum seeker pé yàtọ̀ sí odidi ìlú gan tí nǹkan kan bá ń ṣẹlẹ̀ worú èèyàn wa kan Nàìjíríà nìsín ó lọ UK ó lọ mú gbẹ̀lẹ̀ fún ọ́n bẹ̀ ó ní kí ló tiẹ̀ ló ṣẹlẹ̀ nígbà náà ó ní nǹkan kan tí ń jà ní Ìkòròdú nígbà yẹn kí lórúkọ ẹni tí máa fi odó pààyàn wọ́n sì ti rán mi létí kínní nígbà yẹn tí máa fodó pààyàn ọmọ rí odó sọmọ rí odó ní irọ́ ọmọ ọlọ́ta kí ló kọ ẹ rán létí gbogbo ẹ̀yin tí ẹ bá rántí ìṣẹ̀lẹ̀ yẹn Ìkòròdú tí máa wọlé tí máa pa àwọn èèyàn tí máa da ọ́ìlì sára òun ló lọ fi mú gbẹ̀lẹ́ nígbà yẹn àwọn èèyàn sì ń lo story yẹn láti fi gbà asylum wọ́n dẹ̀ ń fún wọn nítorí pépà gbé wọ́n wádìí ẹ̀ wọ́n rí pé òótọ́ ni ṣùgbọ́n àti mo mọ èèyàn mẹ́ta tó dájú tán fi gbà asylum èèyàn méjì l'Amẹ́ríkà èèyàn kan ní UK lọ́gbẹ́ni náà bá ní kó ń lò wò táìmù tóun ó fi lò ó ìròyìn tún ti jáde wípé wọ́n ti kápá wọn kò sí tó jọmọ́ ní sáìdì Ìkòròdú ó sì lè mọ́ gbé lébùté mẹ́ta kó rí mọ́ múrú sítórì yẹn lẹ̀ torí kò ṣẹlẹ̀ lébùté mẹ́ta wọ́n máa ṣiṣẹ́ ìwádìí wọn èmi ò tí àwọn pọ́n lè lóru sítórì yẹn gbà yẹn wọlé àfi ìgbà tí mo ráwọn èèyàn tán fi gbàwé àṣẹyìnwá àṣẹyìnbọ̀ nígbà tán máa fẹ́ dá lóhùn náà bá ní wọ́n ní kíní ti yanjú Nàìjíríà ní Ìkòròdú tó ló ti wá
wọ́n ní gbogbo nǹkan ti ṣẹnu re àwọn fídíò wà táwọn ará Ìkòròdú náà dúpẹ́ pé ẹ ṣé o wọ́n ti bá wa lé lọ wọ́n sì fún níwèé nìyẹn o wọ́n sì máa ń ṣe nìyẹn lórí ọ̀rọ̀ asylum tí ó lé ọdẹ ewu tó lé ọdẹ tí kìnìyàn ò bá béwu dé mọ́ wọn ní gbà àpò wọn ní fi kìnìyàn fún yàn ń wè mọ́. gẹ́gẹ́ bá a ṣe gbọ́ lọ́rọ̀ kan wọ́n ní wọ́n máa padà sílùú wọn o pé ó ti bá láàfíà dé ṣùgbọ́n àwọn àjọ ìwà ń rawọ́ ẹ̀bẹ̀ sí wọn pé ẹ ti ẹ̀ ní sùúrù ẹ sì mọ fún wọn ń wè lọ kò dífà àwọn tí ń bọ̀ lẹ́ẹ̀ni ìgbà kan wọlé mọ́ àwọn tó ti wà ń lùlù yìí ẹ fi wọ́n lọ́kàn balẹ̀ inú fún àyàfu náà sì wá nígbà tí àdúrà wọn sì gbà pé àwọn ti dé orílẹ̀-èdè yìí kẹ́ẹ̀kan fún wọn wè rẹfújí lẹ́tún wọn fẹ́ sáré dá wọn padà tẹ́ẹ̀ tí ìmọ̀ tí ó ṣẹlẹ̀ ní Syria mo ní òótọ́ sì ni àjọ UN ti ń pe àkíyèsí àwọn orílẹ̀-èdè Europe sí. bẹ́ẹ̀ náà ni nínú ìròyìn sanáwọlé mi láti gbọ́ wípé olórí orílẹ̀-èdè Germany ó ti balẹ̀ gà sí orílẹ̀-èdè Nàìjíríà o pẹ̀lú àjọṣepọ̀ tó múnádóko tán ní orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Germany tán fẹ́ buwọ́lù àtúwá mọ̀ wò torí babáṣẹ́ ti France dé àwọn Haúsá pariwo bẹ́ẹ̀ náà lọ Saudi Arabia àgbàriwo lẹ́nu àwọn Haúsá o nítorí pé àwọn èèyàn wọn ẹlẹ́sìn wọn nìyẹn ṣùgbọ́n nígbà tán lọ France àwọn Haúsá wọ́n mú igbe bọnu ṣùgbọ́n Germany náà tún wá lọ báyìí o ṣé Germany náà tún fẹ́ gbé military base wá ní àbí kí náà fẹ́ wá ṣe gangan India náà ṣe wá PM wọ́n ṣe wá ó ṣe padà ní ti Germany ọmọ ìjọba ẹni wípé ẹ ń bá fojú àná wò pé ẹbọ rówó bọ lásán o ó ń jọba ẹni pé Nàìjíríà ò fẹ́ gbà rárá ìjọba Tinubu ẹ̀sìn rántí wípé ribadu ó ti sọ̀rọ̀ rí tó fi yangàn wípé pé ẹ rí olórí ìjọba Germany pé ó ń bọ̀ Nàìjíríà kó sáà bá nǹkan kan gidi dé ni ẹ mọ̀ tún kó wa sóko ẹrú ń táwa ń sọ fún yín nù o nígbà táwa olómìnira torí olómìnira ẹgbẹ́ olómìnira làwa wà ẹ mọ̀ tún kó ọmọ Nàìjíríà sóko ẹrú ẹlẹ́ẹ̀kejì gbogbo ń tẹ́ bá rí tẹ́ ẹ buwọ́lù dáadáa o mo mọ̀ wípé eléyìí tó dá èmi lójú ọ̀rọ̀ gáàsì torí relationship àárín Russia tó jẹ́ páwọn ni largest distributor of gas supplier of gas ní Europe fáwọn yòókù ọ̀rọ̀ wọn ti mẹ́hẹ̀ wọ́n ń wá ibòmíì tán ti fẹ́ mọ́ gba gáàsì ẹ̀sìn mọ̀ pé Nàìjíríà náà ti tọwọ́ bọ̀ nǹkan kan tó fẹ́ kan Níjẹ̀ nígbà náà ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ junta tó ṣẹlẹ̀ Níjẹ̀ project yẹn ò lè lọ mọ́ mo rò pé gbogbo eléyìí ló fa tó jẹ́ ká mọ́ rí àwọn ará bíi ní Nàìjíríà ṣùgbọ́n kán ṣe déédéé kán ṣe àmúyẹ àmọ́ rí ní tíjọba máa sọ lórí ẹ̀ kí náà wá ṣe gangan wọ́n gbọ́dọ̀ fi léde kí àwọn èèyàn gbọ́ ṣùgbọ́n bá ṣe ń bá yín sọ̀rọ̀ yìí olórí ìjọba Germany ó ti balẹ̀ gà sí orílẹ̀-èdè Nàìjíríà ẹ jẹ́ amójú wa débẹ̀ ká sáré fojú ara wa rí bí wọ́n ṣe wẹ́kọ̀mù ẹ̀ sí Nàìjíríà ní pápá àpàlẹ́ agbára ẹ bá ń tẹ́ sí àròjọ mùsùlùkùn. ó ga o Wike náà ló tún wá wẹ́kọ̀mù wọn èmi tẹ̀ rò pé minister for foreign affairs lè kó mọ̀ sí gbogbo iṣẹ́ yìí ṣùgbọ́n Wike náà lárí ó lọ́tẹ̀ yìí ó bí èèfù ara rẹ̀ bó tẹ̀ yí pé ṣe ló tún gbéwèé dání bí ìwé ìpẹ̀jọ́ ní tún kà níwájú president Germany ṣùgbọ́n kò sí wá wò kò sí rèé fẹsẹ̀ kọ́ ẹni ẹlẹ́ni lẹ́sẹ̀ o. ṣùgbọ́n ọ̀rọ̀ kan ni ò tí ì yé mi ò ṣé lónìí ti wẹ́kọ́mì náà ẹ̀ka àbọ̀ náà ló le tó yìí tí ìwé gùn gbọ̀nàgbọ̀nà tó yìí tí wàá dúró ẹ wò bó ṣe wàá dúró kó wá representable báyìí bó ṣe ń gbà tí ń dí àná rẹ̀ ìwé nǹkan fẹ́ gún bàbá yìí nímú kó wá presentable báyìí bó tiẹ̀ ṣe tablet tàbí nǹkan kan àbí ó tiẹ̀ yóò kà lórí ni èwo ni gbọ̀nàgbọ̀nà kí ni ń kà tó le tó báyìí. àbí bí protocol ṣe nìkan ṣe nù ẹ̀yin tó bá yé ẹ ṣàlàyé ẹ̀ fún wa kò yé mi o lójú tèmi kò wà presentable rárá kẹ́ ẹ̀ mọ́ gbéwèé ńlá bí ọmọ primary school tàn bá ní ó wá welcome ọ̀gá ìgan yóò sọ lórí ni
ẹ jẹ́ wá gbọ́rọ̀ lẹ́nu president méjèèjì tó ráwọn méjèèjì wọ́n ti fojú kojú báyìí wọ́n ti kúrò níbi tí wọ́n ti rányàn rí wẹ́kọ̀mù ìyẹn president Germany òun náà sọ̀rọ̀ bó ti jẹ́ wípé wọ́n lo odùfọ̀ tó bá wọn túmọ̀ gbogbo èdè wọn ntẹ́mi kọ́kọ́ kọ́ nínú kinní náà ni wípé wọ́n mọ identity wọ́n sọ èdè wọn nù wọ́n débi wá sí òyìnbó wọ́n mọ̀ pé òyìnbó ni official language Nàìjíríà ṣùgbọ́n wọ́n débi wá sọ obìnrin kan wọ́n sì sókè wọ́n sì máìkì sókè tẹ́gbọ́ obìnrin kan ló túmọ̀ gbogbo ohun tó sọ wọ́n ju identity tí wọ́n nù ṣùgbọ́n wọn náà sọ̀rọ̀ lórí àwọn ọmọ Nàìjíríà tí ń wá sílùú àwọn ohun tó wá ń kàwé ó sọ̀rọ̀ lórí bíríìjì náà mo ní ṣé kẹ́ ẹ lè mọ kọ́ bíríìjì ni ẹ ṣe wá sí Nàìjíríà ẹ̀ ń wá àwọn tí yóò mọ̀ báyìí ń kọ́ bíríìjì àbáwọn tí yóò wà kọ́ bọ́n ṣe ń kọ́ bíríìjì ní ibẹ̀hùn táwọn wà mọ́ kọ́ Nàìjíríà àmọ́ yín Julius Berger náà wọ́n lọ́dọ̀ wọn ni Julius Berger ti wá wọ́n ti pẹ́ ń bí náà bá a ṣe gbọ́ àmọ́ pẹ́ ń gbìyànjú ṣùgbọ́n ìyún kọ́ ni Androdi kẹsọ̀ lọ́rọ̀ kan wọn ààrẹ Tinubu náà bá sọ̀rọ̀ ṣùgbọ́n ààrẹ Tinubu kanjọ́ abẹ́ǹkó wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ gáàsì mi náà sì ti mọ̀ pé kò sí ní tán bá wá lórí ọ̀rọ̀ gáàsì ní yága ní òtútù yìí wọ́n máa bá tètè wá nǹkan ṣe sórí ọ̀rọ̀ gáàsì tí ń fìyà jẹ wọ́n tí wọ́n sì ní orí ọ̀fẹ́ pẹ̀lú àjọṣepọ̀ pẹ̀lú Russia wọ́n fẹ́ dán tán nìyẹn wọ́n fẹ́ dán tán torí ẹ̀ mo ṣe ń sọ wípé òtútù tí mú ní Europe ń bí kò gbọ́dọ̀ mọ́ mú ní Nàìjíríà gbogbo ọ̀rọ̀ tán ṣe mọ̀nàmọ́ná lórí ọ̀rọ̀ náà wọ́n ti wá wọ̀rọ̀ kọfí sára wọ́n ti ṣe iná torí àwọn èèyàn kàn máa kú sí ẹni pẹ̀lú òtútù torí ẹ̀ làwọn ilé náà ṣe ń sáré kiri ẹ jẹ́ á sí ohun wọn lẹ̀ ká gbọ́ díẹ̀ nù ti ohun president Germany ká wá gbọ́ ti ààrẹ Tinubu èmi tí ẹ rò pé yóò bá ní ààrẹ Tinubu náà ó sọ ni ìbò náà sọ ń tiyan èdè elédè. Facilitators, they're building bridges. The people who come to Germany to study return to Nigeria. They take their knowledge about Germany along and they become interlocutors for German companies, German cultural institutions in your country. So we're both interested in these people who can build bridges, and I hope that people and the young people in your country will remain interested in Germany. While we equally promoting the possibility of alternative source of energy, we proud ourselves as the largest producer of gas in the country. What we need to do have been discussed, and we need to strengthen the partnership for utilization of LNG as a source of supply and promotion of additional incremental value in business opportunity for Nigeria and Germany. ẹ̀yin èèyàn mi mo lérò pé ẹ ti gbọ́ sókè lọ́bẹ̀ oge wọ́n kàn rọra fún yín ní nǹkan fẹ́ kẹ́ ẹ gbọ́ ó dá àmọ́ òwe àwọn haúsá ó tún dìde wípé kí Nàìjíríà tàbá ààrẹ Tinubu kán mọ̀ bá orílẹ̀-èdè Germany ṣe ṣùgbọ́n ẹjẹ́ sáré dé ilé ìgbìmọ̀ asòfin kékeré o ní House of Rep níbi tá a ti gbọ́ wípé wọ́n mọ̀ tí ń jíròrò lórí ọ̀rọ̀ bí káàsì ṣe wọ́n ẹ̀ fún wa ní káàsì wọ́n ní kí ló tún fà á wọ́n ní kí CBN wá ṣàlàyé ẹjẹ́ agbọ́rọ̀ bí ó ṣe lọ nílé ìgbìmọ̀ asòfin kékeré. Concerned that the commercial banks in the country have jettisoned this policy as they can hardly give 50,000 to even current account holders. Disturbed that the cash crunch in commercial banks in the country has become a clog in the wheel of economic activities as entrepreneurs are subjected to long queues and sometimes spend a whole day or two in the bank with loss of man hour only to get 10,000 naira and in most cases go back home with nothing, subjecting this class of persons who have no access to point of sale POS that is mostly not applicable in some articles of trade, especially in the rural areas, to helplessness. This therefore causes untold hardship to these uninformed populace, most of whom are rural dwellers we are representing. Hence this cry to protect their interests. As lives could even be lost for lack of funds, cash, to take their sick ones to hospital and sometimes nothing to buy food with. POS operators have in their disposal up to 1 million naira in mint to sell to their cronies and public
ó náà lẹ́ti báyẹn o lẹ́nu ìkànnú àwọn ọmọléègbé máa ṣòfin o wípé wọ́n mọ bí wọ́n ṣe ń kó owó yìí fún àwọn ní POS, wọ́n mọ bí wọ́n ṣe ń fi ṣe bísínẹ́sì kì í ṣe ní POS nìkan, àìmọye àwọn tí rè mọ́ kó owó tuntun lọ sí pati tí wọ́n máa ń ṣe fún àwọn tó fẹ́ náwó ní pati. Bẹ́ẹ̀ náà làwọn politician ara wọn náà wọ́n mọ bá ṣe ń gbé báàgì lọ gbà á. Ẹ wo ìdìbò tó ṣẹlẹ̀ ní Ondo, ẹ wo ọ̀sẹ̀ kan sí ìgbà tán máa dìbò gómìnà l'Ondo, wọ́n ní káàsì wọn bí ojú, wọ́n rí káàsì kankan torí pé gbogbo àwọn olóṣèlú wọ́n ní wọ́n ń wọ báǹkì, wọ́n fi Ghana must go, wọ́n fi ń kó káàsì jáde ní. Kí ló wá ṣẹlẹ̀ gan-an ládùúrò iye tí Emefiele ló ń print? Ṣé láti ìgbà tí ẹni tó wà ń bẹ̀ ní ìsìn gómìnà CBN lágbà tẹ́ ti débẹ̀ ní ìsìn ẹ̀yìn ò tí ì print owó lábẹ́ ìṣèjọba èmi lókàn? Kí ló dé tẹ̀ ń fi àjà àwọn èèyàn? Ṣé gbogbo nǹkan lẹ́yìn ó fi mọ́ ra, lẹ́yìn ó fi mọ́ ṣe transfer ni? Ṣé gbogbo nǹkan ni ibi gbogbo bí náà ti mọ àbí èyàn ó ra ata 15 naira àbí ata 15 naira gan ti ẹ̀wà sá bẹ́ẹ̀ yóò ra nǹkan 200 naira ní ìsìn, ṣé transfer ni ó rè mọ́ sí mbẹ̀? Tẹ́ wá ń fi àjà àwọn èèyàn, wọ́n sì lówó ń báǹkì kì í ṣe pé bóyá wọn lówó ń bẹ̀, ẹ wá mọ̀ fi ìyà jẹ. Ṣé èèyàn ló mú kí náírà wá sókè? Ìṣẹ̀dá àwọn tẹ́ ń fi ìyà jẹ, gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì ń fi ìyà jẹ wọ́n ní ìsìn, ẹ̀yin náà pariwo sókè ńgbà tí Emefiele fi dì sẹ́mi ìyà jẹ yín o. Ẹ ti wá wà ń bẹ̀ ní ìsìn ẹ̀ ń fi ìyà jẹ àwọn èèyàn. Mo rántí campaign ààrẹ Tinubu, wọ́n ní ẹ jẹ́ kán kópa mọ́ a máa dìbò. Nígbà tẹ́yìn sì ti wá débẹ̀ ní ìsìn, ṣé kò yẹ kẹ́ ẹ make cash available, owó èèyàn tí ṣe pé wọ́n wá yáwó lọ́wọ́ yín? Ó dáwọ́ ẹja sáré tara ṣàṣàkà délé Haúsá o. Àwọn Haúsá ò tí ì jẹ́ kógun omi o, wọ́n ń jáde níkọ̀ọ̀kan ìjejì ni wọ́n ń sọ̀rọ̀ lòdì sí presidency àti pàápàá jùlọ Akume tó jẹ́ SGF, Secretary to the Federation. Wọ́n ń sọ̀rọ̀ sí to the government of the Federation. Wọ́n ní gbogbo ọ̀rọ̀ tí ń sọ àmọ́ ni sẹ́wọ̀n káwa náà sọ lánàá pé kò sí inú constitution pé wọ́n ń zone Yorùbá ló kàn, Ìgbò ló kàn, Haúsá ló kàn, wọ́n ní kò sí inú constitution. Ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu bàbá yìí níwọ̀nba, ó sì sọ̀rọ̀ nípa diversity náà, ó sì ní Nigeria situation wà complex. Ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹ̀yìn òkè. What we're dealing with in the Nigerian context is a highly complex situation brought about by our diversity. The diversity is not necessarily a disadvantage. In fact, you could say it's an advantage. Yes, that is what the practice is. But of course, at the end of the day, if we are to go with the ideals of democracy and representative government, the idea is to have the best persons who will deliver the best. And often enough, when you focus on where they are coming from, what they are rather than who they are, you miss the ball. Yes, I was quoted as saying that it's too early. I still maintain, in my opinion, that when we start talking of elections that are coming in 3 years, in 8 years again, we are missing the beauty of democracy. It's not when someone should stand an election and for how long. It's what are they able to do. In the context of the present time, my position is that when we start talking of 2027, 2031, we are taking our eyes off the ball. In the meantime, as you have alluded to, we have problems, foremost economic. And I will say in this part of the country, insecurity. We have problems with provision of education, health services, infrastructure, financial inclusion, skills acquisition. I mean, for me personally, these are more important at the end of the day than who should stand for election, where they are coming from, and what they profess. My ideal, I will prefer to see a situation where we hold people accountable, not just the presidency, all over all electoral officials, be they in the National Assembly, state assemblies, local governments, governors. I think in this country we are not holding people enough to accountability, so that when we start talking of when they should start election again or not, our eyes are taken off the ball. And I think we are better off as a country if we focus. Okay, right, we have given you our mandate for the next 4 years. What are you going to deliver? Or it's been about 2 years since we elected you for a 4-year term. So far, so good. What have we got so far? But when we are halfway through, not even nearly halfway, not halfway yet, and then we are talking of standing election again, I think we are putting the cart before the horse. To me, you are letting people get away with blue murder, so that they get your eyes to focus on something so far away.
What of the present? We are dealing with people who are alive, people who are going through difficulties, people who are going through challenges, and you are taking their eyes into some dream, some utopia of whether people should contest election or not. My question is, for now, what is our take? How far have we come? What has been the result? What has been the dividend for us for the choice we made 2.5 years ago? So in my opinion, this is what should happen. Like I said, I personally think, talking about 2027 or 2031 for that matter, it's too early. It's too early. My objective is not what happened in 2027. I don't know if I will be alive, if you will be alive, or 2031. We don't know. For the meantime, what happens to our life? This is the most critical at any point is we have elected X and Y, and so far, how have they done? Iṣẹ́ kan wá gbé àwọn èèyàn wa débẹ̀ bóyá àwọn náà sì gbé ọ débẹ̀ kásà ti gbéra wa débẹ̀ ìròyìn yìí ó ti di ìròyìn gbogbogbò kì í ṣe Aya àti ọ̀gá rẹ̀ nìkan lónìí o ẹgbọ́n táwọn bàbá wa ń sọ my best friend from Florida All-Star àwọn náà sọ bẹ́ẹ̀ pé ìyá wa kan náà sọ Ọlọ́run kàn fi àwa ṣe olóòtú àwa là ń tukọ̀ gbogbo wa la ní same bí we have equal right ó yá Aya jẹ́ kí àwọn fún àwọn èèyàn wa náà ní right wọn nínú abala comment section. Mo kí káàbọ̀ sínú abala comment section tòní àtẹ́lẹ̀ òdèlé ìyàwó alábẹ̀rẹ̀ wọn ní Ọ̀gbẹ́ni Bobby ṣé Yahaya Bello ló ń rẹ́rìn ní kóòtù yìí tó tún ń bá àwọn adájọ́ rẹ́rìn tó ń gbọ́wọ́ lọ́wọ́ wọn ṣé ẹni tó jí 40 billion ó mọ̀ ju 40 billion lọ ló ń rẹ́rìn báyìí ṣé wọ́n ń fúlù wa ní àbí camouflage náà ń ṣe fún wa tí lọ́ọ̀yà Fárótìmí wà nínú ìbànújẹ́ òun kẹ̀rẹ́rìn irú ìjọba wo ní ìlú wa yìí tí wọ́n ń fìyà jẹ olóòótọ́ aláìṣẹ̀. Saheed Ogunléke wọ́n ní ìbá inú dùn jù yọ wọ́n fi ẹ̀rín sí practical nù ó kúrò ní theory wọ́n tẹ lọ́ọ̀vù sí èmi àtàyà. Àti Manuel Olófiníkà wọ́n ní I have seen the original video of the Edo governor's budget presentation. The one you use here is doctored one to malign him. Ibà confirm ẹ̀ kẹ́ tó post ẹ̀ ó dáa. Èmi ló bà lónìí. Mo fi tayọ̀tayọ̀ gbà mọ́ra. Ṣùgbọ́n èmi náà ti rí the other video. Mo dẹ̀ rí pé wọ́n doctor the other video náà ni. Èwo ni ká wá mú nínú méjèèjì. Nítorí the other video yẹn bí ìgbà tán lọ tún fídíò ṣe lórí green screen ni ó ní nǹkan kan táwa oní mídíà tá máa ń pè ní green screen tán bá fẹ́ yọ background kúrò wọ́n lọ superimpose ẹ̀ torí bẹ́ẹ̀ bá rí bí image yẹn ṣe ń gbọ̀n bó ṣe move ẹ rí pé kì í ṣe camera movement kì í ṣe camera shaking image nínú camera nínú lens ló ń shake kò ń ṣe camera ló ń shake ìgbà míì ẹ máa wà ní camera tí camera máa shake ẹ máa mọ̀ ṣùgbọ́n eléyìí bí ìgbà tó lọ bẹ́ẹ̀ káàtì ẹ̀ kúrò lórí yẹn nígbà campaign náà tó lòun máa mú insecurity bá àwọn ará Edo instead kó sọ pé security ṣáà máa ní wọ́n doctor yẹn náà ni bọ̀bọ̀ yẹn ò sand ká pàtẹ́gàntì bọ̀bọ̀ yẹn kò sand ṣùgbọ́n bẹ́ẹ̀ yẹn bá máa ka budget wàá kà dórí kọ́bọ̀ ni iye tẹ́ ẹ fẹ́ fi ṣe budget wàá kà from bóyá trillion ló ti bẹ̀rẹ̀ o wàá bọ́ sí àdínkù wàá bọ́ sí billion wàá bọ́ sí million wàá bọ́ sí thousand wàá bọ́ sí 100 wàá bọ́ sí kọ́bọ̀ kí ló dé tí yóò kà tán nínú second video anyway wọ́n ṣe mọ́ doctor ẹ̀báwọn náà doctor ọmọ Nàìjíríà ni wọ́n bá doctor àwọn náà kò lè wọ̀ ṣùgbọ́n ẹ ṣe fún àkíyèsí yín bẹ́ẹ̀ náà ni at Abari Túnráyọ̀ wọ́n ní màmá wa Bọ́lá rẹ̀ ló kọ irọ́ Bọ́lá rẹ̀ kọ́ ló kọ́ ẹgbọ́n tó kọ́ àwọn kan gbà á ẹ̀yin náà gbà ó kò sẹ́ni tí mo ń sin nǹkan lórí bí o ṣùgbọ́n ẹgbọ́n tó kọ́ gan tààràtààrà. At Kini wọ́n ní sorry Ogbeni B there was no volume when Keyamo was making those analyses thanks for the good job Yoruba Nation going back mo sì like bẹ́ẹ̀ sọ ra fi ẹ̀rọ wẹ̀lẹ̀ pàkíyèsí mi sí àṣìṣe mi ní o mo gbà á mistake mi ni mi ò mọ bó ṣe jẹ́ mo ti lọ tún wo mo ti lọ ní nítorí ẹ̀ ni mo tún ṣe tún mú wá lónìí tí Keyamo nìkan ni mo wá mú wá mi ò sátótónu kankan lórí ẹ̀ ẹ ṣe fún àkíyèsí God bless you mi ò ní wá yín tí o. At Ọmọkárò Jíire wọ́n ní Edo governor should have read the budget privately before reading it publicly. He should have asked Google first. America wọ́n ti ní wọ́n doctor ẹ̀ ní o. Bẹ́ẹ̀ mo mọ̀ pé òótọ́ á jáde lórí ọ̀rọ̀ yẹn. At Yashola Odumosu wọ́n ní CAC Good Woman led by Mama wa D.A. Fasoyin ló kọ orin yẹn o ẹgbàá.
ẹ sì gbà tán ni gbogbo ẹlẹgbà pátápátá. God bless you ìyá mi n ò ní wá yín tí o. At Victoria Adéribigbe wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ọpọlọ màmá wa díè Fáṣọyìn ló kọ ọdún lọ sópin o ẹ̀yin náà gbà ṣe é jíra yín wò ni inú kíláàsì kan náà ni gbogbo wa jọ wà ṣe ẹ̀ ń wòwe ara yín ni. At Mary Odunuyi wọ́n ní ẹ̀ka lẹ́wọ̀ Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ọjọ́ mẹ́ta ìtìjú ńlá ni gómìnà irú eléyìí tí ẹ gbé wá tí ò mọ iye owó Yorùbá Nation làwa gbójúlé fún nǹkan gidi o kì í sì ṣàkọ́kọ́ tí ó kọ́ ṣe mistake rẹ̀ wọ́n ná dókítà eléyìí ni ìgbà tí ó sọ wípé ṣé nígbà tó ń ṣe campaign ó ń béèrè lọ́wọ́ àwọn ará Ẹdó náà wípé do you want insecurity ó náà máa mú insecurity wẹ́n tó yẹ kó sọ wípé àwọn máa mú security wá àwọn ó palẹ̀ insecurity mọ́ ṣé wọ́n dókítà yẹn náà ni ẹ jẹ́ á sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà jàre. Bẹ́ẹ̀ náà ni Àtàbímbọ́lá Ilésanmí ara àwọn mẹ́mbà wa gan-an ni wọ́n ní ẹ kú iṣẹ́ o ìwà ìfẹsíwápọ̀ ìyá wa Fáṣọyìn ló kọ orin ọdún lọ sópin níwọ̀n ìgbà tí Wike ti jẹ́wọ́ ara rẹ̀ gẹ́gẹ́ bí abirùn ẹ tún kọ́ ń capital letter. ǹjẹ́ ó yẹ kó fẹ́ gba ilẹ̀ onílẹ̀ fún iléeṣẹ́ ara rẹ̀ àṣírí rẹ̀ kò ní bó o lè Nàìjíríà kò lè change ìwà ìbàjẹ́ ti wọ̀ wọ́n lẹ́wù Yorùbá Nation no going back. At Abiodun Olushina wọ́n ní that song was sung by CAC Good Women Choir led by Mrs. D.A. Fáṣọyìn ẹ̀yin náà gbà tán. Àṣẹlá Fádípẹ̀ wọ́n ní àwọn Good Women tí ìyá wa Fáṣọyìn ṣe olórí wọn ló kọ orin náà ẹ kú iṣẹ́ o ìbá gbé wọn débẹ̀ from Toronto ẹ mọ̀ bá ń káwọn èèyàn mi ní Toronto. At Shem Logan wọ́n ní how did ordinary cattle raiders disarm a major general in Nigeria Army? Where are his bodyguards? Mo ní bodyguards in the face of terrorists. Terrorists làwọn tẹ́ ń pè ní cattle herders yìí. Ẹ mójú kò ń bẹ̀ ò pé wọ́n ń da màálù rọ́kàn kiri o. Bí army general bá rí jagamu tán gbé dání, òun gan á behave. At Jabex wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby your president general no doubt movement oya amori ẹ kú iṣẹ́ ọpọlọ much love for you and aya ẹ ṣeun wá pín méjì God bless you Jabex. At Adérónkẹ́ Adépọ̀jù wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ takuntakun Olúwa jẹ́ kí a ṣe ọdún ayọ̀ àmì o mọ́ mi wọ́n ní NLC àti TUC ti gba owó ìrìn àjò wọn o wọ́n gbọ́dọ̀ ṣe iṣẹ́ owó tí wọ́n gbà Yorùbá Nation no going back. At ìyàwó Adérónkẹ́ Adépọ̀jù mo gbà. At Udofeminu Kofo wọ́n ní 600 billion 60 million 100 please I'm sorry dead. Get the body get the accident yóò yé pa double wàhálà for dead body orin bàbá Fẹlá náà mú bọnu. Àti yàwá Mòróhùn Adébọ̀ Mòróhùn mú bọ̀ ẹja ọ̀sán wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi broda yín my foot my foot nù àwọn Haúsá wọn pé cos ponda co-founder ló ń pè ní cos ponda kí ló ń jẹ́ wọn létí Amusua ó kọ wọn lẹ pé wọ́n continuation ìyá wa Mòróhùn ní òun ní àtọ̀gbẹ́ni Bobby mi ẹ ṣeun ọkọ̀ pàkà òpèké irọ́ òpèké ní kì í sọ pàkà mo ṣe Gabriel wọ́n tẹ lọ́ọ̀bù sí àwọn ò lè kà á yọ̀dà fún yín can't love you less ibà ìdùnnú ló bá dé I love you too màámi yọ̀dà fún yín. náà ni at Bọ́lájí Hunter wọ́n ní Bobby ìyá ọdún lọ sópin ti rebi àgbáre wọ́n ní rárá o ìyá sì wà láàyè o wọ́n gbérú mọ́ gbà kan wọ́n ti lọ ṣùgbọ́n ìyá wà láàyè mo ṣe ń gbọ́ o ìyá wà láàyè. At Tokunbo Sunlola wọ́n ní Dele Farotimi came to court in cuffs Yaya Bello came to court in expensive Rolex wristwatch corruption is legalized in Nigeria at the expense of justice legalization of illegality Yemi Sulola USA. Ó ní òróró kan ńláńlá báyìí tó máa ń kọ Sulola sí ṣé kọ́mpìnì yìí lẹ ti ń ṣe torí imported òróró ni imported àbí Sulola nìyẹn ẹ̀yin lẹ ń ṣe mo ká yín lónìí ẹ̀yin lẹ ń ṣe òróró yẹn jáde yọ̀ọ́dà fún ọwọ́ yín ọmọ ròkè. Àti ìyàwó Títílayọ̀ wọ́n ní mo ṣe bí Mrs. Olúbùnmi from fan ní o no more anti wetin you bring come láti ọwọ́ airport officials àti security agencies ní o inú mi tilẹ̀ dùn nígbà tí mo gbọ́ mo ní ọpẹ́ o ẹ jọ̀wọ́ ẹ túnbọ̀ bá pariwo o kí wọ́n lè dáwọ́ àwọn harassment wọn dúró ẹ ṣe o ìtọ́ ẹnu yín kò ní í gbẹ́ o
lágbára Jésù Kristi àmì o Jésù àmọ́ pariwo ẹ̀ náà ni torí wọn lọ́rọ̀ ọ̀gbọ́n airport yẹn wọ́n mọ̀ béèrè lọ́wọ́ rẹ ni what did you bring come kí ló mú wọ̀ bí ẹni pé torí wọn ló ṣe rìnrìn àjò. àti yàwá Motolani Martins wọ́n ní àwọ̀ Akpabio tímọ́tímọ́ rẹ̀ ní gómìnà tuntun ní Edo State tí ó abẹ́rẹ́ nǹkan Akpabio náà ò lè pe kinní tán kú dókítà yẹn náà. At Amidat Okoro ọdún lọ sópin o led by Mrs. D.A. Fasoyin, the audio album was composed and recorded CAC Good Women by CAC Good Women Choir in 1979. At Vision Wonder wọ́n ní àwọn tí mo rí yìí kì í ṣe ọmọ Nàìjíríà rárá o Arab ni wọ́n ìjọba nìkan ló lè gba ilé ènìyàn ìjọba nìkan ló lè gbà àti ilé gan wọ́n sì ní láti san owó fún ẹni tí ó nílé ìyẹn tó bá ní ìwé ìjọba ẹṣẹ ìwé ọ̀rọ̀ ti Wike àtàwọn tó fẹ́ gba ilẹ̀ wọn náà ń sọ̀rọ̀ nípa ẹ̀. náà ni at Túnjí wọ́n ní Doyin Fáṣọyìn D.A. Fáṣọyìn ló kọ orin ọdún lọ sópin o ẹ ṣé bàbá wa. At Grace Ogunṣínà wọ́n ní Èkó ń rìn mọ́jú nígbà kan aago 10 di aago 12 ní pàtí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o ẹ kú iṣẹ́ ọpọlọ o God bless you mo ní àmì o àmọ́ bóyá Èkó láyé táwọn ọlọ́pàá ti ẹ̀ ń kó èèyàn ṣeré Èkó ò rìn mọ́jú mọ́. At Kenny Boy wọ́n ní quarantine will collect 10k or more from you as you enter airport your loads will be scanned you pay quarantine we collect before airline. Stand security 2 will collect. Oh my God. At Tina Parker ìyá mi dáadáa wọ́n kọ ọ̀rọ̀ tó gùn lónìí sí àwọn ní beans with weevil ẹ̀wà oníkòkòrò you crack me up my Yoruba spelling is terrible àgbàyìn bẹ́ẹ̀. Airport I really think you should be a comedian thanks a million ìyá wa Tina Parker yóò dáa fún yín èèbò pọ̀. Ojoojúmọ́ ni mo mọ́ rí mẹ́sẹ̀jì ìyá wa yìí wọ́n rẹ̀ fọjọ́ kan complain rí pé ló mẹ́sẹ̀jì wa wọ́n sọ bẹ́ẹ̀ rí wọ́n á rọra kọ́ wọ́n ní thanks for the info wọ́n á tẹ love God bless you yóò dáa fún yín onísùúrù nìyí. At Okodobe Grace Ọlápéjú wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby just a quick convention your news is a great therapeutic meditation wow ó ti di yoga nu o to our souls we thank God for giving us your kind ní kú láíláí àmì ò àtẹ̀yìn náà thank you for what you do we love you bro ẹ ṣeun I love you too ọlọ́mọ. At Ganiat Adétọ̀nà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àmọ́ wá ṣe nǹkan báyìí ó ṣe gbogbo àlùmọ́ọ́nì Nàìjíríà ni wọ́n fẹ́ fi ṣe sàárà tán ní I will for this country ajá Adétọ̀nà from USA ẹ mọ̀ wípé lórí ọ̀rọ̀ Nàìjíríà ẹ jẹ́ fi hàn lẹ̀ ẹ mọ̀ dunnú tí. At Adébísí Kúkú ọmọ Kúkú níjẹ̀bú Òde wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú iṣẹ́ ọpọlọ Good Women Choir wọ́n náà kọrin ẹgbàá. At ìyá mi Olúfúnkẹ́ Fájimolú wọ́n ní don't mind Akume whenever they are looking for employment from Tinubu it's then they will speak in favour for Tinubu like Duala Daniel did abẹ́rẹ́ bó ṣe catapult látẹ̀yìn Àtíkù lọ sọ́dọ̀ Tinubu. At Victory in Jesus Adétìbá wọ́n ní mọ́mí Bọ́lá rẹ̀ ọ̀nà kọrin yẹn mọ́mí Bọ́lá rẹ̀ kọ ìyá wa Fáṣọyìn náà kọ́ Ṣùmẹ́gbà èèyàn kan yìí sì ń bì. Àtàbọ́láńlé Ògúndọ́lá wọ́n ní Mrs. D.A. Fáṣọyìn CAC Good Women Choir Leader Ìbàdàn ló kọ orin náà o ọdún lọ sópin bàbá rere wọ́n wá tẹ lọ́ọ̀fù sí a èmi náà ti bá yín tẹ lọ́ọ̀fù sí a padà gbogbo lé. Àti síyétì sísì ní oṣù mọ́ mo translate ẹ̀ sí railway compound Èbúté Mẹ́ta ló wà ní o they stop and search when you don't look like their residents ibẹ̀ ló ti ṣẹlẹ̀ ẹ̀sìn tẹ́ gbé wa débẹ̀. arákùnrin tó dé láti Canada táwọn ọlọ́pàá dá dúró òun nìyá wa ń sọ ń pa rẹ̀ yìí. bẹ́ẹ̀ náà ni ìtẹ̀síwájú at Ganiat Adétọ̀nà wọ́n ní mama Fáṣọyìn ló kọrin yẹn o kólúwa bá wa lọ́ra ẹ̀mí wọn o àmì o yóò sì lọ́ra ẹ̀mí tiyín náà. At Bọ́lá ti tóye lákì wọ́n ní ẹkú iṣẹ́ takuntakun Ọ̀gbẹ́ni Bobby a sì kú ìparẹ̀mọ́ ọdún ayọ̀lá ó ṣe o ìyáàfin Fáṣọyìn lẹ́fẹ́ kọ pẹ̀lú àwọn Good Women níjọ CAC Yorùbá Nation no going back ẹ̀yin náà gbà pátápátá lẹ́ gbà.
At Okodobe Grace Olapeju wọ́n ní Shettima get it clear that Kemi didn't want to associate with you, Nigerian corrupt leaders. Therefore, you don't have right to tell her to remove Kemi from her name. Ọmọ tiwa ni, we love her and we are proud of her. Yorùbá nation no going back. Yóò dáa fún yín táìmù rèé tó yẹ káwa náà máa gbèsè tiwa. Àwọn situation tó yẹ kí Yorùbá máa gbèsè Yorùbá lẹ́yìn rèé. Kò díwákù, òótọ́ ní sọ. Kò sì fi ọwọ́ òsì júwe lé bàbá rẹ̀ kò sọ̀rọ̀ kò bá kúngbé sí ìran rẹ̀ ìran Yorùbá rí. Àwọn lídà yìí ló jẹ́ kó máa sọ̀rọ̀ sí Nàìjíríà. At Amosta UK náà ti ń kọ lẹ́tà sí àì wọ́n ní ibà dókítà ohùn Yorùbá Nation Voice of Yorùbá VOY wọ́n ti fún alókọ radio station bí o. A dúpẹ́ fún ohùn tí ẹ fi ránṣẹ́ iṣẹ́ ló gbomi mu lásìkò yìí o. Ceteris paribus, I shall continue to make my token contribution through active participation. Ẹ ṣe yọ̀ọ̀dà fún ìwọ̀n ní wáyé tí. Àmọ́ bàbá. At Jeremiah Obanishola wọ́n ní Ogbeni Bobby, your program has become wọ́n ní indekun ìfẹ́ kàlẹ́ ìbò ni. Ó dẹ̀ jẹ́ nǹkan. Anti-high blood pressure pills, it relieved me from my daily stress. All Nigerian security officers are same thing because of owó ẹ̀yìn owó rìbá. Wọ́n ní program yìí ti di oògùn tí máa ń mú ìgúnpá wálẹ̀. Ọ̀dà fún yín. Bẹ́ẹ̀ náà ni Títílọlá Adéẹ̀kọ́ ìyá mi dáadáa wọ́n ní Ogbeni Bobby, you're too funny and also a great narrator. You got me cracked up with your narration of Yoruba women dancing with their hands on the tip of their wrapper. Ẹ̀yin abiyamọ ẹ̀yin ìyá wa ẹ mọ̀ pé bẹ́ẹ̀ sì wọ́n jónu bẹ́ẹ̀ bá tiẹ̀ wà fẹ́ sùn kẹ́lẹ́gàn wà nítòsí. Ẹ wà rọra ṣí gèlè lórí díẹ̀. Gèlè tán bá yín wé dáadáa ẹ rọra gbé ẹ pàǹtẹ̀tì ẹ mọ̀ bá lẹ́yìn bí àlẹ́ bá pàǹtẹ̀tì ọjà ẹ pàǹtẹ̀tì ẹ wà mú aṣọ yẹn níbi ọwọ́ ọrùn báyìí ẹ wà mo àmọ̀ yẹn tún yín mọ̀. God bless you. At Lizzie Oluwagbewa náà ro wọ́n ní last week I went to Naija, one of the nothing to declare officer ẹ̀tún fẹ́ ìbòbú yẹn báyìí was saying to me continuously ẹ fún wa lóbi obi kíni gbanja àbí àbóbí funfun obi Hausa give us kola nut. When I pretended I didn't understand what he was saying, he directed me to something to declare. Respectfully lẹ́fẹ̀ẹ́ ìbòbú with respect lẹ sọ̀rọ̀ sí agbárí ìyá rẹ̀. Ó ga o. Àtọlọ́run òjò yín náà wọ́n ní màmá Fáṣọyìn ló kọrin ọdún lọ sópin o ọba rere ẹ kú iṣẹ́ Ogbeni Bobby gbogbo wa la ó fi ìdùnnú sọdún o àmì o from USA àmì ẹ̀ pọ̀ o. At Megola wọ́n ní Nàìjíríà wọ́n fàgùn this is a shame they can spend money but they can't pronounce the figures no wonder why they squander the money anyhow. Abẹ́ẹ̀rí wọn lè pè lẹ́nu ṣùgbọ́n wọ́n bá dibi níná wọ́n ná yànfùnyànfùn. Ìyá mi Dorcas Jalo ọpọ́n súnkàn yìí o wọ́n ní Ogbeni Bobby kòkòrò ẹ̀wà mú ẹ̀kẹ́ yín yọ fresh àbí ẹ ṣe fresh ó ti bú sẹ́rìn bóyá ní oṣù mẹ́pù náà wà pẹ̀lú dádì oní Greece wọ́n gbádùn wọ́n jẹ̀ gbádùn lọ ní vacation àwa ìfi vacation ṣeré ńlò ìbò. At ní Bernard wọ́n ní Ogbeni Bobby the capo the tutti Italiani ọlọ́run mọ̀ ní ọ̀gá gbogbo everybody yóò dáa fún yín ìtàló náà bá ń sọ̀hún wọ́n ní ọ̀gá pátápátá ọ̀gá gbogbo àwọn irọ́ ọlọ́run lọ́gá gbogbo wa. Àfọlákẹ́ with archangels mọ́ mi dáadáa wọ́n ní Ogbeni Bobby kò yẹ kí wọ́n gba bẹ́ẹ̀lì Yàyà Bello nítorí pé ó tẹ ìjọba lójúmọ́lẹ̀ kò mọ̀ pé ẹgbẹ̀rún Sàámú kò lè sá mọ́ Ọlọ́run lọ́wọ́ kí wọ́n fìyà jẹ kí ó sì san gbèsè rẹ̀ Ọlọ́run ó jẹ́ kán fìyà jẹ nínú abẹ́ ìjọba yìí. Alájà Bùsáyọ̀ Àbáàsì ibolẹ̀ lọ láti jọ ẹ̀kújọ́ mẹ́ta wọ́n ní tí èmi náà bá táyé wá Yorùbá ni màá yà sí lágbára Ọlọ́run àmíkún fàyàkùn àtèmi náà Yorùbá ni wọ́n tún ní kọ́lọ̀ ń tún mi dá sí. At Títílayọ̀ ọmọlé wọn ní Evangelist Bọ́lá rẹ ló kọ orin yẹn o orúkọ mi ní Àbẹ̀ní Àdé láti Houston ẹ ṣé o ẹ ṣe ìyá wa ẹ gbà díẹ̀ ṣùgbọ́n kì í ṣe ìyá wa Bọ́lá rẹ ló kọ ìyá wa Fáṣọyìn àwọn náà kọ ẹ gbà ó n ò lẹ́sí o. At Fọlákẹ́ Ayẹni wọ́n ní ẹ kú iṣẹ́ Ogbeni Bobby good women CAC sang the song and led by Mama Fáṣọyìn
ìyàn kún o ìyàn ara mi ní Èkìtì àbí Ìjẹ̀ṣàrí mú kí n dáadáa mẹ́ni wá yín tí o. At ìyàwó Felicia wọ́n ní Felicia alátiṣe ní màtíṣe ara rẹ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ takuntakun Olúwa yóò máa tì lẹ́yìn àmì o àtẹ̀yìn náà ò ní jábọ́ láíláí àṣẹ Ìdùmarè ẹ bá wọn ẹ̀kọ́ ẹ̀ lé ayé kò ní kọ ohun yẹn àmì o a ò gbọ́ ọ̀rọ̀ Kèyámù rárá o èmi ni mo ṣàṣìṣe ń bẹ̀ àti tún lò nínú ìròyìn tòní ó di dandan ká gbọ́ káwọn èèyàn lè mọ̀ pé gbogbo atótónu tí mo ṣe lánàá bá bẹ́ẹ̀ ni. bẹ́ẹ̀ náà ni àtìmọ́mì tí ò bá àdẹ́ ní báàdìrà láìláì ẹ̀mọ́ gúdù ni where is President Tinubu why is he silent on Wike's issue kò yá wa náà o does Wike have a hold over Tinubu kò yá o why are you making people suffer Wike will suffer at last may God bless you VDM mọ́mì tí ò bá àti jíṣẹ́ yín ó tọ̀rọ̀ lẹ́sọ̀ kò yé wa tó bá ti ẹ̀jọ́rọ̀ election 2027 náà ṣé Wike ló fẹ́ gba Àbújá fún ààrẹ Tinubu ni. àtìyàwó Adijat Salahu wọ́n ní well done Ọ̀gbẹ́ni Bobby Ọlọ́run Olódùmarè àtúbọ̀ máa fún ẹ ṣe o àmì o ṣùgbọ́n kò mọ̀ bá wa ṣe ni àwa mọ́ ní kó mọ̀ fún wa ṣe kó bá wa ṣe ó dájú kó fún wa ṣe lọ. àtìyàwó Ayẹmígè wọ́n ní adójútì ní ẹran ìbíyẹ láwọn gọ́ọ̀mẹ̀ntì burúkú yìí ó lè ní gbogbo wọn the man should go to bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ó ga o. At Táyé Bákàrè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ ìlú Olúwa máa fún yín ṣe o Yorùbá nation is unstoppable àmì mo ṣàmì ṣùgbọ́n ẹ bá ń yí àdúrà yẹn next time yàwá Táyé Bákàrè àjọmọ́ wà ń bí ni ò tá a mọ́ pariwo rẹ̀ pé k'Olúwa bá wa ṣe ẹ mọ̀ di ò fún wa ṣe aláfẹ́ yọ̀lẹ̀ sọ́lọ́run sẹ́yìn ò fẹ́ yọ̀lẹ̀ sọ́lọ́run lọ́rùn ni. At Adeleye Abímbọ́lá wọn kọ́kọ́ rẹ́rìn wọ́n ní I laugh a laughter Ọ̀gbẹ́ni Bobby odidi gómìnà Elédùà ayọ̀ wá o ọmọ ìpínlẹ̀ ayọ̀ àwọn ọmọ ìpínlẹ̀ Ẹdó. At Mary wọ́n ní ẹgbẹ́ ajínrere Good Women tí màmá wa Fáṣọyìn jẹ́ aṣíwájú wọn ni wọ́n kí Olúwa lọ́rẹ̀ ẹ̀mí wọn fún wa o àmì o mo ti fẹ́ bá wọn fi kún pé àwọn ni wọ́n kọ orin yẹn ó ti yé wa bá náà Ọlọ́run ó lọ́rẹ̀ ẹ̀mí tiyín náà fún wa yóò sì lọ́ra gbogbo ẹ̀mí àwa tá a wà ń bì. At Adé Awo wọn ní ibà ìkéde Yorùbá nation no going back you're too much spot on fine boy ẹ ṣe orí mi sì wú wọn ní fine boy ní mi ẹ gbọ́. At Prince Gabriel eléègùn díẹ̀ ṣùgbọ́n a lò ó wọ́n lecture wa ni wọ́n ní Mr. Bobby there is no difference between asylum seekers and refugees it's just the legal terms in immigration you have to apply for asylum when you are encountering persecution from your country of origin you will become asylum seeker so when your application has been granted then you will become a refugee was former asylum seeker ó ti yé wa ẹ ṣe ẹgbẹ́ wa débẹ̀ gan ni o. bẹ́ẹ̀ náà ni at Ọ̀sárùn Wẹ́mṣe Ọmọrúyì ẹ̀sìn ọjọ́ o ọ̀nà ra káàdì fàáyà lórí YouTube wọ́n ní this is a disgrace to my state state yín ni this is Oshiomhole hands work he knew that the man is not capable to be a governor but he used his party's power ẹgbà campaign náà ó sọ àwọn ìbò sọnù kan ṣùgbọ́n ẹ mọ́nèjì ẹ̀ bẹ́ẹ̀ wọ́n ti gbé lọ sí tribunal báyìí o àmọ́ retí àbájáde o ṣùgbọ́n wọ́n ní wọ́n dọ́kítọ̀ ìyẹn ni o ṣùgbọ́n àti rélé ìtàn náà dọ́kítọ̀ náà kò fẹ́ yàtọ̀ síra wọn. At Emmanuel Ọlọ́fíníkà àwọn ní Ọ̀gbẹ́ni Bobby àti àyà ṣé nítorí 2027 náà ní Tinubu ò ṣe tí ìfi ọ̀nà ilé hàn Wike ní ó ga o from LA California kò yá wa náà o kó mọ̀ jẹ́ wípé Wike gan ni ó ba iṣẹ́ ọwọ́ ààrẹ Tinubu jẹ́ last l'Abuja. Àti àmì Ṣọlá Òdùmọ́sù àtúnpàdé ń bí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby you're too funny ìkọlà is ohun yẹn gan mo ṣe kọlà sóhun wọ́n náà làwọn gbádùn o ó jẹ́ kí ẹ̀dá yàtọ̀ láàrin gbogbo oníròyìn Olúwa ti fi àlùbáríkà sí ohun yẹn o it's always soothing and relaxing listening to you love always wow mo sì ń jẹ́ kí n máa tijú mi dẹ̀ ń tijú ojú ń tì mí. God bless you. Wọn ò ní wá yín tì. Àti Yétúndé Òtínwà wọ́n ní màmá Fáṣọyìn ló kọ orin náà màmá ń gbé ní Ìbàdàn ní Ọ̀yọ́ state wọ́n ń ṣiṣẹ́ ní Kingsway ní ìgbà kan ẹ̀yin mọ̀ mọ̀mọ́ délé o. At Oyèlẹ́sọ̀ Mustapha wọ́n ní Evangelist Bọ́lá Ààrẹ ló kọ orin náà o ọdún lọ sópin ìyá Bọ́lá Ààrẹ kọ́ o mọ̀mọ́ Fáṣọyìn ni ṣùgbọ́n ẹ̀yin náà gba máàkì.
bàbá wa alákàdá ọ̀pẹ̀bí wọ́n ní a máa fi ọmọ orí odó rin etí Wike àti ọ̀gá rẹ̀ orí burúkú ò ní kàn wá wà mí o àwa ní Yorùbá nation kan lágbára àti àṣẹ ń tẹdùmarè àṣẹ́gun kò yí padà. Àtolúwọlé Bákàrè wọ́n ní Wike is power drunk bẹ́ẹ̀ sì ni kò ní àánú elépìnì lójú kò lè yà mí lẹ́nu àwọn ọmọ Ikwe dájú ẹ mọ̀ wọ́n délédélé ẹ ṣe yọ̀ọ̀dà fún yín ara àwọn mẹ́mbà wa rèé. Àtolórí Eyóge wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby kò kúkú ní rẹ̀ ọ́ àmì òye mi wọ́n wá tẹ lọ́ọ̀fù sí kò ní rẹ̀ yín náà kò ní rẹ̀ yín olólùfẹ́ wa gbogbo. At Maggie-Field, wọ́n ní oh Bobby, could you remember how the Senate president could not read figures? He was holding àbúrò rẹ̀ rẹ̀ owó tí kò gbọ́ iye rí. Báwo ló máa ṣe kà á àti trillions not millions? Shameful. Bẹ́ẹ̀ náà ni at Lizzy Olúwàgbémiró wọ́n ní yes o Ọ̀gbẹ́ni Bobby we all continue to enjoy ìròyìn ọmọ ìlú o God bless you always in Jesus name my love to Aya èmi Aya náà ni mò ń bá yín sọ̀rọ̀ ọjọ́ ní tètè ya fi lọ́ọ̀fù ìpamọ́ ọ̀gá mi ò gbọ́dọ̀ rí yóò jàgbà lọ́wọ́ mi ni kì í fojú rí lọ́ọ̀fù ó dá ẹ̀jẹ̀ wọn agbẹ́yìn débẹ̀ kárí ìdarapọ̀ mọ́ ọ̀gá mi kán mọ́ continue kán mọ́ gbé wa débẹ̀ nsò nínú ìròyìn àkójọpọ̀ ẹ mọ́ bá ń ká lọ o. Ó dáa mo kí n káàbọ̀ padà sínú abala ti ìròyìn ọlọ́mọ̀lú ṣáàyà ṣe yín dáadáa tó ṣe yín dáadáa mo fẹ́ ẹ mọ́ fẹ́ gbẹ̀sùn mi ò complain sheet rẹ o kí n mọ̀ review sábìsì rẹ̀ nítorí oníbàárà is always right adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ó dáa ẹ jókòó déédéé ẹ fi gbogbo ara jókòó dáadáa kéèmù wa mọ̀ gbẹ̀yìn débẹ̀ nínú àwọn àkójọpọ̀ ròyìn tòní ẹ wá nǹkan olómi tútù nǹkan olómi ọsàn náà ó ṣe déédéé bó sì ṣe lifting tea náà ni ẹ mọ̀ sọ̀rọ̀ àjíjà bó ṣe kọ́fì ló bá dé àti nǹkan panu bó ṣe bisikí bó sì ṣe ẹ̀pàlẹ́mọ̀ wọn sọ́nu ẹ ṣàwọ̀ nǹkan kẹ́ ẹ fi mọ́ rẹ̀ gbẹ kẹ́ ẹ mọ́ fi sọ̀rọ̀ àjíjà kémi wá wọnú iṣẹ́ lọ ní tààràtààrà kí mọ́ gbé yín débẹ̀ èmi bá ròyìn náà ni wọ́n gbé yín débẹ̀ wọ́n ṣẹ̀tọ́ fún yín wọ́n gbé yín dé bọ́sọ̀ọ̀bù yẹn gangan alákọ̀ọ́kọ́ bọ́sọ̀ọ̀bù tá à ń lọ náà Taraba là ń lọ báyìí níbi tá a ti gbọ́ wọn ní àbúrò gómìnà Taraba ọmọbìnrin kan ó gba ikú oníkúkú látàrí àṣìyàn ọta ìbọn àwọn ọlọ́pàá escort ẹ̀gbọ́n rẹ̀ ìròyìn rèé o lẹ́kùnrẹ́rẹ́ Atsi Kefas lórúkọ arábìnrin yìí wọ́n ló jẹ́ àbúrò gómìnà Taraba òun la gbọ́ pé ó ti filẹ̀ bora bí aṣọ látàrí ọgbẹ́ tó gbé látara àṣìyàn ìbọn ní abúlé Kente ní Wukari local government area ní Taraba ọjọ́bọ̀ la gbọ́ pé ìṣẹ̀lẹ̀ tí ariwo sọ tí igbé ta tí ẹlẹ́kùn sunkún láàróyè ń ṣẹ̀jẹ̀ nígbà tí àwọn agbébọn kan tán dẹ́bùrú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tó ń gbé àti ọmọ 40 44 years àti ìyá rẹ̀ Jumai Kefasi lọ gẹ́gẹ́ bí ìwé ìròyìn Daily Times ṣe gbé pé dàrúdàpọ̀ tó ṣẹlẹ̀ ló jẹ́ kí ọlọ́pàá tí wọ́n ní kó máa ṣọ́ àwọn méjèèjì àwọn ẹbí yìí Atsi àti ìyá rẹ̀ pé kó escort tí wọ́n lọ síbi tán ń lọ tó ní kó máa dáàbò bò wọ́n àfi bó ṣe bẹ̀rẹ̀ sí ní yìnbọn gbàrà bóyá ẹ̀rù mú ni kò yé wa ibi ó yẹ ó kọjá àbáfin ni ọlọ́pàá yìí ibi ó yẹ ó ẹmọ́bìnú abáráfin láàrin wa o àfi ìríran ọ̀sán ò bàlùbàlù tàbí ó torí ọ̀sán gangan ló ṣẹlẹ̀ kọjú ìbọn síbòmí ibi náà lọ́rọ̀ kan ìbànújẹ́ sórí àgbàkodò lórí ọ̀rọ̀ yìí o wọ́n ní ìbọn ti ba Atsi wọ́n rọ́ dìgbàdìgbà lọ sílé ìwòsàn teaching hospital ní Wukari ní Abuja ṣùgbọ́n ẹ̀pà òbòrò mọ́ nígbà tí wọ́n máa fi débẹ̀ ọwọ́ wọn ò ràn mọ́ wọ́n ní ọmọ yẹ rẹ̀ ti rin owó ọjà aṣọ òbọmọ yẹ mọ́ wọ́n náà bá transfer láti bẹ̀ nígbà tọ́wọ́ wọn ò ká lọ sí ilé ìwòsàn aládàáni kan l'Abuja ń bẹ̀ náà ní o ṣùgbọ́n lọ́jọ́ Tuesday December 10 lánàá wọ́n lòun lo jù sẹ́lẹ̀ tó dágbére fáyé mo wá wo ọ̀rọ̀ yìí títí mo ní èdì rèé o ọlọ́pàá tán ni máa dáàbò ọjọ́ tán àṣàyàn ọlọ́pàá yẹn fún wọn inú wọn máa dùn ni inú wọn máa dùn ayọ̀ wọn máa kùn ni ìtumọ̀ rẹ̀ náà ni wípé ó ṣeéṣe kó jẹ́ páwọn ajínigbé tó fẹ́ wá jí gbé a sì ti ń kìlọ̀ fáwọn olóṣèlú yìí wípé kàn náà ṣe déédéé
ara òrokùn ara òro adìyẹ ni adìyẹ ti bà lókùn adìyẹ ti bà lókùn ọmọ mẹ̀kúnnù nìkan la mọ́ ọgbọ́n tó wọ́n jí gbé lọ́mọ mú 50 million wá lọ́mọ mú 100 million wá ibo ni ó ti rí wọ́n ti pa ìmọ̀ye àwọn èèyàn náwọn ajínigbé la ṣe ń kìlọ̀ fáwọn olórí gbogbo ẹ̀yin kọmíṣánná gbogbo àìmọye kọmíṣánná kan tó ti gbé gbogbo ẹ̀yin gómìnà kan ló kàn yìí o ẹnìkan náà tó kú láìpẹ́ lára àwọn sẹ́nẹ́tọ̀ ọba wọ́n ti dènà báyìí rírí o torí ẹ̀ lẹ́sẹ̀ rí wípé bọ́ bá kọ́kọ́ débẹ̀ báyìí mọ́tò bulletproof náà kọ́kọ́ mọ́ approve páwọn fẹ́ rà torí wọ́n mọ̀ ǹjẹ́ bí wọ́n bá ṣe rere tó ṣiṣẹ́ á mọ̀ pé àwọn ajínigbé yìí àwọn agbésùmọ̀mí àwọn ẹ̀ka ẹ̀dá yìí kò sẹ́ńtàn lè gbé ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ṣe dáadáa kò yẹ kẹ́rù mọ́ bà yín bẹ́ẹ̀ bá ṣe dáadáa débi ìdáàbòbò tẹ́ equip àwọn ọlọ́pàá dáadáa tẹ́ ẹ ṣe kóríyá fún wọn tẹ́ ẹ mójú wọn kúrò ní ọ̀rọ̀ owó ẹ̀yìn owó rìbá tẹ́ ẹ kówó wọn jẹ tẹ́ ẹ ń ṣèdájọ́ òdodo àti òtítọ́ bọ́lọ́pàá bá rúfin tẹ́ ẹ mọ́ náà kí lẹ wá fẹ́ ṣe fọ́lọ́pàá ilé ìnísìn torí ìròyìn ó fìdí ẹ̀ múlẹ̀ pé kò mọ̀ọ́mọ̀ ṣùgbọ́n àwa tí ń kìlọ̀ ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ ti pẹ́ ó kàn ṣe farahàn ní ẹ̀rí torí ọ̀pọ̀lọpọ̀ àwọn sẹ́nétọ̀ yìí tí inú wọn ń dùn pé àwọn ń tàwọn àwọn ti mọ fẹ́ǹsì yìí ara àwọn ká nǹkan kan ò lè ṣe àwọn àtẹ̀bí àwọn ẹ̀rí ìròyìn tẹ́mọ̀ gbọ́n pa wọn ọlọ́pàá gan-an ń wọ èèyàn tí ó sọ abẹ́wà rí èdè òní mú wa o ó dẹjá kó mbẹ́ o ẹjá lọ sí Ọ̀ṣun state ní ọ̀dọ̀ bàdà Jackson oníjó gómìnà Adeleke níbi tá a ti gbọ́ tí wọ́n sọ wípé kó mọ́ fi ìpìlẹ̀ kankan lélẹ̀ o kó mọ́ ti kọ orin kankan pé ìpìlẹ̀ táwọn fi lélẹ̀ rẹ o lórí ọ̀rọ̀ ti airport torí wàhálà tó ṣòro síbẹ̀ o wọ́n ní àwọn ò fọwọ́ sí àwọn ò fẹsẹ̀ sí nítorí pé gómìnà wá láti Ẹdẹ ẹ wá fẹ́ bà Ẹdẹ jẹ́ nítorí pẹ̀lẹ́ Ẹdẹ àìgbẹ́dọ̀ wọ́n ní mo ti ń ṣe múvì fún yín nìyẹn o kámọ́rì ní Paul wí ó mà ṣe o wọ́n ní ìpínlẹ̀ ibùdókọ̀ òfurufú tí wọ́n fẹ́ fi lélẹ̀ lẹ́dẹ ní ìjọba àpapọ̀ ti ní àwọn ò lọ́wọ́ sí nítorí pé àwọn ará ìdó Ọ̀ṣun ti kọpẹtísàn lòdì sí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́dọ̀ àwọn wọ́n sì ti lọ sọ̀mí tiẹ̀ nílé ẹjọ́ wọ́n ní àwáwí pé ilẹ̀ tí wọ́n allocate fún airport yẹn ò tóbi tó ní gómìnà Adeleke tó fi bọnu wọ́n ní gbé èbò sí ni wọ́n ní bó ló ṣe ní ilẹ̀ ò tóbi tó ńgbà tí ilẹ̀ fẹ́ lójú ní ìdó Ọ̀ṣun àwọn èèyàn gan ṣe tá àti contribute lẹ̀ pé àní ẹ má gbé kínní kúrò lọ́dọ̀ àwọn ẹ̀tọ́ àwọn ni ẹ má fi ẹ̀tọ́ àwọn dùn àwọn wọ́n ní kí ló wá dé nígbà tó wá gbé pò ń bẹ̀ tán ó tún wá jẹ́ ìlú rẹ̀ lẹ́dẹ wọ́n ní bẹ́ẹ̀ èèyàn bá tiẹ̀ ń sunkún èèyàn máa ń ríran ó wá gbé lẹ́ẹ̀dẹ èèyàn ń lẹ́ẹ̀dẹ kó bẹ̀dẹ̀ jẹ́. ẹ lọ jáwọ́ kúrò níbẹ̀ ìgbésẹ̀ tẹ́ ẹ dẹrù pé ẹ fẹ́ gbé yẹn kẹ́ stop ẹ̀. Kọ́lápọ̀ Alimi máa fún yín nímọ̀ràn kí ó torí pé máa lọ. tẹ́ ẹ bá ti lè bá gọ́fúnà sọ òdodo ọ̀rọ̀ látara tẹ́ ẹ fẹ́ jẹ ẹ máa gbẹ́nu yín dákẹ́ ẹ máa dákẹ́ ẹ ní làákàyè ìjókòó tẹ́ ẹ ń sin yẹn lọ o wọ́n láyè sí dáadáa síbẹ̀ báwọn kan ṣèjọba lánàá nígbà táwọn yẹn ń ṣe tán wọ́n gbégbèsè lórí aerodrome tẹ́ ẹ sì rí pé kò tó pọ̀ nínú aerodrome ìmọ̀ràn wọlé yẹn fáwọn yẹn gbà yín. èèyàn wá gbé gọ́fúnà Adémọ́lá Adélékè wá délé ní ó gbé airport Ọ̀ṣun state airport ìdó Ọ̀ṣun ó gbé kúrò níbẹ̀ ó wá gbé lọ sí Ẹdẹ èèyàn wá sọ pé kò tó pọ̀ níbẹ̀ tí kò tó bá pọ̀ níbẹ̀ sẹ́dẹ̀ lọ́wọ́ àyàn gbé lọ tí kò tó bá pọ̀ nínú airport mọye billions wọ́n ti ná síbẹ̀ ni Oyinlọ́lá ọ̀nà mọye billions tọ́ná síbẹ̀ ni Arẹ́gbẹ́ṣọlá mọye billions tọ́ná síbẹ̀ ni lárúurú billions yẹn yọ kàn wà wasted báyẹn just like that so àwọn àgbè kúrò wọ́n gbé lọ sí Ẹdẹ ẹ̀ wá wá ẹ dákun kó ló lè ha kọ wà láwọ ká ní ọmọdé ẹ já máa sòrodo kódà bódodo bó ṣe lè wulẹ̀ kókóró tó ẹ já máa gbìyànjú láti máa sọ torí pé gbogbo aládìtàn o fakọ́ni hadisa ni hasanan báwo ló ṣe fẹ́ hadisa ìtàn tó dáa ẹ gbìyànjú kó di ìtàn tó dáa kó tó kùnú ayé gbìyànjú gọ́ọ̀nà fẹ́ tẹ àwọn ará Ẹdẹ lọ́rùn ṣé nínú títí àwọn ará Ẹdẹ lọ́rùn òní kò gbé
àfojúsùn àti orí àwọn kan kọ́ lọ jàmá ti yẹn tó bá jẹ́ pé àwọn àǹfààní kan ní ń bọ̀ látòkè ní ìsìn tí wọ́n dá ìfà àti ẹ̀ lọ́sẹ̀dẹ̀ kò sẹ́ni tí ó bá wọn jiyàn á mọ̀ pé agbára wọn tí wọ́n ní ni wọ́n lò ṣùgbọ́n tó ti wà nílùú kan ọ̀rẹ́dì tí wọ́n ti sọ kalẹ̀ sílùú kan ọ̀rẹ́dì tán ti fi gba ilẹ̀ wọn tán ti fi kó ìpalára bá wọn fún àyìmọye ọdún sẹ́yìn léè tí wọ́n fi sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá ìdí ẹni tí ò nílẹ̀ kankan nínú ìlú mọ́ tẹ́yìn kan wá délé ni wá ní èdè lè ń gbé lọ àárí kò sílẹ̀ kankan nílùú Ọ̀ṣun state tí alábòsí ò ní jèrè wàláì alábòsí ò ní jèrè wàláì alábòsí ò ní jèrè láíláí wàláì alábòsí ò ní jèrè. So èmi wá gba gómìnà ní ìkìlọ̀ ni mo wá gbà wọ́n nímọ̀ràn ìmọ̀ràn ni mo wá fún o mo wá gbà wọ́n nímọ̀ràn ni o kán tètè ṣàtúnṣe lórí ìgbésẹ̀ tó fẹ́ gbé ìgbésẹ̀ tó máa gbé wọn ṣubú ni o tí àwọn ọba rí táwọn táwọn ẹlẹgbẹ́ wọn ọba tètè sọ fún wọn pé ìgbésẹ̀ yẹn máa gbé wọn ṣubú ìgbésẹ̀ tó máa gbé wọn ṣubú ìgbésẹ̀ tó dẹ̀ pé tó bá padà gbé wọn ṣubú wọn á máa regret ẹ̀ lọ ní for life. bẹ́ẹ̀ náà ni Ministry of Aviation wọ́n ti wá yọwọ́ wọn kó ń bẹ́ o wípé àwọn ti fọwọ́ àwọn gẹ́gẹ́ bíi ti Pọ́ńtù Pílátù pé àwọn ò lọ́wọ́ sí o ó dìgbà tí wọ́n bá ṣe àmúyẹ lórí ọ̀rọ̀ ti petition tí wọ́n fi kàn wọ́n pé petition pé àwáwí tí gómìnà Ọ̀ṣun wí yẹn wọ́n ní kò lẹ́sẹ̀ ńlẹ̀ kò múlẹ̀ lọ́dọ̀ àwọn ṣùgbọ́n àwọn èèyàn kan ti wá gbé báyìí wọ́n ní bí ṣe mọ́ rí nu torí pé ó jẹ́ PDP pé APC ló sì ní federal torí ẹ̀ náà ṣe ní kí wọ́n má fọ kán mọ́ buwọ́lù mo ní kò gbogbo nǹkan kọ́ ni gbogbo nǹkan lè máa sọ ní politics àti pé náà Nàìjíríà gbàwó náà tí politics bọ́ gbogbo nǹkan bẹ́ẹ̀ dé sọ́ọ̀sì ní ìsìn ẹ bá politics mẹ́ gbogbo ilé ẹ̀sìn àti mùsùlùmí àti kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣẹ̀ ẹ bá politics ń bẹ láàrin ẹbí gan wọ́n ti ń ṣe politics inú ilé ṣùgbọ́n lọ́rọ̀ kan àwọn èèyàn ní kí ló dé gan tí ó ṣe jẹ́ wípé wọ́n wá gbé kíní ẹ̀ kúrò ní ìdú Ọ̀ṣun wípé téèyàn bá máa ṣe development pé wọ́n máa ń pín development káàkiri ni wọn kì í jẹ́ kó sodo síbì kan pé ṣe bí láìpẹ́ wọ́n ṣe títì lọ́rìn ìrìn ní Ẹdẹ pé sí Ẹdẹ nìkan lẹ́fẹ́ mọ́ ṣe nǹkan sí ni pé even gan kì í ṣòṣogbo nìkan tó jẹ́ capital ló jẹ́ kí wọ́n ṣe nǹkan sí pé wọ́n máa ń pín development káàkiri ní pàápàá jùlọ àwọn oríko tó súnmọ́ táwọn èèyàn ò fi gbogbo ara mọ́ lọ wọ́n ní ẹgbẹ́ development lọ́bẹ̀ kẹ́ ẹ la títì ìyẹn ní òmù títì débẹ̀ pé tó bá bẹ̀rẹ̀ irú project yẹn báyìí yóò mú iṣẹ́ wá fún àwọn ará abẹ̀ yóò la ibẹ̀ yẹn lójú yóò tún jẹ́ kí orúkọ Ọ̀ṣun ó tún níyì sí pé kí ló dé tẹ wá fẹ́ mọ́ kó gbẹ yín sínú báskẹ̀tì ẹyọ kan pé Ẹdẹ nìkan àwọn òní kó mọ́tún Ẹdẹ ṣe o ọmọ Ẹdẹ ni ọ́ ò sì fọwọ́ òsì júwe lé bàbá rẹ̀ ṣùgbọ́n Ẹdẹ nìkan kọ́ lọ́sùn o wọ́n ní ìdú Ọ̀ṣun náà kò kéré nínú ayé wọ́n bá ń sọ̀rọ̀ àwọn agbègbè ní Ọ̀ṣun state mo ní ó dá wọ́n ṣàtìyọwọ́ kílà àwọn ministry aviation àtijọba àpapọ̀ ṣàtìyọwọ́ kílà ń kó wọn kò sì lè dákọ́ bó ti ẹ̀jẹ̀ pọ̀ ní ònàwó rẹ̀ a sì gbọ́ pé local airport ni kò ń ṣe international yóò ti ẹ̀kọ́kọ́ local náà kó tó di pé wọ́n upgrade ẹ̀ sí international ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ ó máa gba approval lọ́dọ̀ aviation wọ́n máa fọwọ́ sí ṣé ìjọba àpapọ̀ àti ministry of aviation náà ló ní kí ìdó kó mọ́ gbà fún wọn tẹ̀fún wa ni wọ́n ti politics bọ̀ wọ́n lè gbérú ẹjọ́ yẹn náà déwájú mi kí mọ́ nìkan rè kọ́kọ́ padà yanjú ọ̀rọ̀ ìfẹ́ dàbí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ ọba àti àáfàá kí lorúkọ ẹ̀ ọba àti ìmáàmù àgbà rèé yanjú ọ̀rọ̀ ara rẹ lọ́dọ̀ àwọn ẹbí rẹ bọ́ bá ti fọwọ́ sí pé ọmọ ilé wọn ni ọ́ ò ní pọ́blẹ́mù ó ti móye jẹ́ nìyẹn òun náà ni ìjọba àpapọ̀ àti Ministry of Aviation fi wá ń pe àkíyèsí bọ̀dá oníjósí wọn kọ lẹ́tà sí lẹ́tà náà lẹ̀ ń wò yẹn pé ẹ̀rẹ̀ yanjú ọ̀rọ̀ yìí pẹ̀lú àwọn ìdú Ọ̀ṣun ẹ̀ẹ̀kan lè dédé gbé kinní kò ń bẹ̀ nígbà tẹ́ ẹ tọ̀ wá wá location tẹ́ ẹ fún wa ìdú Ọ̀ṣun ni la fi fọwọ́ sí ẹ wá bẹ́ẹ̀ lè foundation ní ìsìn ẹ wá ń give excuse irọ́ àní ó tọ́ ni nínú bulletin tó wà nílẹ̀ ìdú Ọ̀ṣun ló wà ní Ministry of kíní ìwọ wá fẹ́ sáré gbé kó ń bẹ̀ irọ́ kò ṣeé ṣe báwọn kì í sì sáwọn ọmọ Ẹdẹ nìkan ló dìbò fún ẹ̀yin ará Ẹdẹ wọ́n bínú o a ní ká fi ṣe sọ̀tún sòsì mọ́ bàbí kan jẹ́ ni o ẹ mọ́ bínú sí àwò èèyàn ní airport ẹyọ kan wọ́n lè ṣe mí lọ́dọ̀ yín náà gbogbo ẹ̀ bá ti wà ńlẹ̀ wọ́n ní ọ̀nà owó ẹ̀ gbọ́mọ wá kíni
owó ní iná ni ẹjá kó mẹ́wọ̀n ẹjá lọ sọ́dọ̀ àwọn tá a gbọ́ wípé wọ́n ní wọ́n rè jí owó nígbà tó máa jí owó tán owó fèkì náà jí odidi 129 billion naira Kano ló ti ṣẹlẹ̀ wọ́n ní ọwọ́ àwọn agbófinró ti ba àwọn mẹ́ta wàyí tí wọ́n bá àgbélédèrò owó náírà tó tó 129 billion naira ní àkàtà àwọn òmùlànà sílẹ̀ báyìí ni mi ò lè pẹnu dé nígbà tí PRO command iléeṣẹ́ ọlọ́pàá ní Kano tó ń sọ̀rọ̀ ìyẹn Abdullahi Haruna ó ní nínú owó yẹn tán gbà torí wọ́n ti ṣe exchange rate yẹ ní ìdíyelé owó náírà ṣùgbọ́n wọ́n ní owó tán gbà lọ́wọ́ wọn àwọn tó jẹ́ fẹ́ẹ̀kì wọ́n ní dọ́là wà ń bẹ̀ wọ́n ní sẹ́fàsì wà ń bẹ̀ bẹ́ẹ̀ náà ni wọ́n ní náírà náà wà ń bẹ̀ wọ́n ní gbogbo náírà tó wà ń bẹ̀ pọ̀ wọ́n ní 1,440,000 kìíní kan wọ́n ní ṣùgbọ́n dọ́là tó wà ń bẹ̀ 3,336 eléyìí mọ̀ pọ̀ n ò lè kà á ẹ bá ń pe ọ̀pẹ bolùwà kó ẹ bá ń pe gómìnà Edo wá fígọ̀ yìí ti pọ̀ jù kó wá bá ń kà á bẹ́ẹ̀ náà ni sẹ́fàsì náà ìyẹn náà 1 billion 9 ó ti yẹ ìyé mi lọ́rọ̀ kan wọ́n ní àpapọ̀ owó yìí wọ 129 billion naira mo ní fake money in Nigerian system ìṣòwò kékeré ṣùgbọ́n èmi ò tí n ó reconfirm ìròyìn yìí kò gbọ́dọ̀ tó bẹ́ẹ̀ 129 billion irọ́ bóyá 129 million ni wọ́n fẹ́ kọ́ kí ló dé wọ́n wá ní tó ṣẹlẹ̀ gangan rèé wọ́n ní méjì nínú wọn ló jí owó yìí lọ́wọ́ ẹni tó ń gbélé rọ àwọn owó yìí gangan wọ́n ní àwọn tó jí owó yìí wọ́n ní àwọn méjì yìí lọ́wọ́ bà kí wọ́n tó júwe àdírẹ́sì ibi tí wọ́n ti jí owó wọ́n láwọn ti ẹ̀ gbàbẹ̀ lọ láti lọ kéde ìròyìn rere ìròyìn ayọ̀ fún ẹni tí àwọn bá rí owó rẹ̀ pé wọ́n ti bọ́ mólè tó jí owó rẹ̀ o ṣé ń táwọn sí òwò àdáa ni pé ó lé owó ẹnìkan náà ló sì ti jí owó yìí pé ó wá rú àwọn nínú pé àwọn fẹ́ mọ ẹni tó ní àdúró owó yìí tí ò sì wà bá wọn tí ò wá kọ rìpọ́ọ̀tù pé owó ń sọnù ó dà ṣùnṣò ń bẹ́ẹ̀ ń bó lẹ ti jí wọ́n bá débẹ̀ wọ́n bá bá pé ọ̀gá ẹ mọ̀ yọ̀ ẹ mọ̀ dúpẹ́ wa tí bá yín rí 129 million wọ́n ní mọ̀ ṣe rí gan kò inú rẹ̀ kò fẹ́ mọ̀ pé wọ́n bá báyàn rí owó inú rẹ̀ ó dùn pé ọpẹ́ o wọ́n ní àwọn rí pé bí ṣe ń ṣe ara ti ń fu àwọn pé ó dáa àfìgbà tán yẹ owó wò pẹ̀lú mercury light náà bá rí pé fẹ́ẹ̀kì lówó yìí àti náírà àti dọ́là àti sẹ́fàsì àtàwọn yòókù náà ibo lẹ ti rí bó lẹ ṣe ń ṣe ló bá ní ẹ̀sìn oúnjẹ jà ara sára wọn ní olè gbé olè gbà ní wọ́n ní báyìí wọ́n ti kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ àtàǹgọ̀ọ̀fù sí gbogbo wọn lọ́wọ́ wípé ó yá ta ibo lẹ ti ń ṣe bó lẹ ṣe ń ṣe ibo lẹ ti ń print ẹ̀ ẹ̀sùn ń bẹ̀ afẹ́ mọ bẹ̀mù ni ó mọ̀ ga o ọlọ́run ló mọ iye fake currency tó máa wà nínú system Nàìjíríà báyìí nígbò jẹ́ pé owó tán láwọn print gan-an aláràbarà ni chameleon o lè mú dání sí ìwọ tó bá wọ green tó bá mú dání yóò tọ́nù sí green lọ́wọ́ tiẹ̀ náà ẹni bọ́bí dé àbí bó wá ní àbẹ̀lẹ̀ ìsàwàdà ní ọ̀gá wọn ní ẹnu ẹ ti dùdù àbí ìsàwàdà ní ẹ̀yìn náà ẹ̀rọ ẹ̀rẹ̀ ewo 200 naira ó láwọ̀ pípọ́n ó láwọ̀ kìíní ṣé ìwà ṣe ọ̀gá ó ti dọ̀gá bọ́mọ òyìnbó bá mú lọ́wọ́ yóò di wáìtì ọ̀gá o ẹ̀yìn ẹ̀ wọ aṣọ green lọ bí ò bá ní di green lọ́rọ̀ kan ẹ̀jẹ̀ àpò bẹ̀rù lọ́rọ̀ kan owó fèkì pọ̀ nù sísítẹ́ẹ̀mù o kọ́lọ́ ṣàánú wa torí ẹ̀ ní èmi ṣe ń wù pé owó tán pé wọ́n sì ní kò sí káàsì gan wọn rí káàsì gbà báyìí bóyá ara tó jẹ́ kíjọba kan yá kó káàsì ńlẹ́nu pé mọ̀ ṣe transfer gbogbo ráìsì tẹ́ ẹ bá rà nínú ọdún gbogbo síkìn tẹ́ ẹ bá fowó yín rà ẹ rè mọ̀ ṣe transfer rẹ̀ ó dá ilé táwa mọ̀ mẹ́nu táwọn pọ̀n ẹnu mọ́ ní ìsìn torí ẹ ti lẹ́nu mi dùn ó náà ní ti arákùnrin kan wọ́n ní baálé ilé kan o ẹni ọdún 41 kan Abdulfatai ti ṣàgbákò ikú òjijì níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná kan tó wáyé lóru mọ́jú ọjọ́ ajé ọjọ́ 9 níjẹta oṣù kejìlá ọdún 2024 kẹ mọ́ rò pé bóyá ilé ìta ti mú wá tẹ́lẹ̀ tó tuntun lélẹ́yìí o ọkùnrin kan tó lọ sun ilé ọ̀rẹ́ rẹ̀ jóná mọ́lé kó nǹkan rèé sùn ní o kó nǹkan rèé sùn ó dá wọn ní baálé ilé ẹni ọdún 41
ìyẹn Abdulfatai ti ṣàyàkó ikú òjijì níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná kan tó wáyé lóru ọjọ́ ajé ọjọ́ kẹsàn-án ìjẹta oṣù kejìlá ọdún 2024 náà ni Abdulfatai yìí la gbọ́ pé ó ń gbé ní agboolé alátẹ àbáyàwó ìlú Ìlọrin àbáwọlé sí ìlú Ìlọrin nípínlẹ̀ Kwara ibẹ̀ ní ilé tiẹ̀ àdírẹ́sì ilé tiẹ̀ ṣùgbọ́n fi ilé tiẹ̀ lẹ̀ ó lóun fẹ́ rè é kí ọ̀rẹ́ ẹ̀hún sílé yóò sì sún bẹ̀ mọ́jú ni mo rántí ìtìkan náà tó ṣẹlẹ̀ ń Ìbàdàn tó rè kí àfẹ́sọ́nà rẹ̀ ibẹ̀ ni iná pa òun náà sí. ìròyìn sọ wípé ilé ọ̀rẹ́ rẹ̀ tó wà ní agboolé aláparun ní ìlú Ìlọrin ló wà kí ọlọ́jọ́ tó dé ibẹ̀ náà ni ó parun sí aláparun abẹ́ẹ̀rí orúkọ òun. ohun tí a gbọ́ ni pé ìjàmbá iná náà ṣẹlẹ̀ ní nǹkan bí aago 2 òru ṣùgbọ́n nígbà tí àwọn tí wọ́n jọ sùn wọ́n jọ wà ní ilé yẹn wọ́n máa fi ráàyè sá àsálà fún ẹ̀mí wọn Abdulfatai ti sùn ó ti rán ọrùn bóyá ó ń lálàá lọ́wọ́ ni pé inú omi lòún wà tí ó sì mọ̀ pé iná ló ń jó in the real sense. nínú fọ́nrán tí àjọ panápaná fi léde a rí olóògbé ọ̀hún tó fọrùn kọ́ ìgànnà níbi tí ó fẹ́ gbà jáde ó fẹ́ dòlẹ̀mí ara rẹ̀ ó fẹ́ gùn kànnà bẹ̀ nínú ká mọ́. bákan náà ni nínú fọ́nrán ọ̀hún a gbọ́ ohùn ọkùnrin kan tó ṣeéṣe kó jẹ́ ohùn ọ̀rẹ́ rẹ̀ tó gbà sílé tó ń sunkún tó sì ń kébò sí pé mo sí ọ̀rẹ́ ṣe o ọ̀kan lára àwọn ti iléeṣẹ́ náà ṣe rí wọn ga ọ Ọlọ́run ṣàánú wa ẹ̀rù mọ́ bà mí àti gbàlejò ńgbà mí nígbà tí a ń ṣe àfẹ́sọ́nà gan-an ẹ̀rù mọ́ bà mí ni pé mo tó wá sùn lé rẹ̀ Ọlọ́run mọ̀mọ̀ jà rí kò sí dáadáa anything ló lè ṣẹlẹ̀ àìmọye àwọn ẹlòmíì tó wà lẹ́wọ̀n látàrí wípé àfẹ́sọ́nà rẹ̀ kàn wá sùn lé rẹ̀ nǹkan sì ṣe wọ́n sì lè trace pé nǹkan tó ṣe naturally ni ta náà fẹ̀sùn kàn ó ga o ṣùgbọ́n nínú àtẹ̀jáde kan tí alukoro fún iléeṣẹ́ panápaná ìpínlẹ̀ Kwara Ogbeni Hasan Akeem Adekunle fi síta ó ti fìdí rẹ̀ múlẹ̀ pé èèyàn kan ló pàdánù ẹ̀mí rẹ̀ nínú ìjàmbá náà o arákùnrin sì ni ó ní àwọn ti gbé òkú ọkùnrin náà lọ bá àwọn mọ̀lẹ́bí rẹ̀. Ọlọ́run kó bá tẹ̀sí afẹ́fẹ́ rere ṣùgbọ́n lọ́mọjà irú ẹ̀ mọ́ o ẹ̀yin ti Kwara ẹ̀kọ́ aráfẹ́ra kú ẹni tó lọ o. ní báyìí ẹjẹ́ lọ tààràtààrà sí ọ̀dọ̀ NMDPRA ṣé mo gbà àwọn downstream petroleum nù tí wọ́n ti ń kìlọ̀ fún àwọn ọmọ Nàìjíríà pé ó ṣeé ṣe kó jẹ́ pé inú òkùnlẹ̀ ti sọdún o inú òkùnlẹ̀ ti sọdún o wọ́n ní kí ló dé ṣe tún já wọn láyà ní tẹ̀ ń ṣẹ̀rù bá wọn gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ Nàìjíríà gan-an ó tó ẹ̀rù lọ́tọ̀ èwo lẹ̀rù tẹ́ tún fi kún ẹ̀rù àwọn wọn làwọn ò fi kún ẹ̀rù yín wọ́n ní Genco ló jẹ àwọn ní 2 trillion naira mo láwọn wo ni Genco mo bá rè ṣe research mi mo bá rí i pé àwọn tó ń pè Genco àwọn generating company ní PLC Kanji wà nù wọn Shiroro wà nù wọn Ugeli wà nù wọn gbogbo wọn sá lọ bẹ́ẹ̀ ń sápẹ́lẹ́ náà wà nù wọn níbi tí wọ́n ti ń generate agbára gan kan tó gbéná sórí grid ṣé àwọn pé grid dàbí transformer ni ṣùgbọ́n ibì kan ni iná ti ń wá sórí grid ẹ sáàmù ń kọ́ wa nípa ti Kanji dam ńgbà náà èmi ti rò pé omi Kanji dam yẹn ló ń power àti Kanji èmi ò mọ̀ pé ti ń lo turbine wọ́n ti ń lo gáàsì lọ́rọ̀ kan wọn láwọn ò ní fún wọn gáàsì mọ́ torí ìtàn fún wọn 2 trillion naira ní ìjọba àti Genco jẹ àwọn mo ní Genco ẹ̀yin náà wo kọ wọn jẹyìn lówó Genco wọ́n ní díẹ̀ yìí àwọn fẹ́ yọ iná àwọn fẹ́ yọ supply gáàsì àwọn bọ́n bá sì ti yọ wọn ní rí nǹkan fi jẹnẹrétì tí ó mọ̀ múná lọ ìdí power grid mo ní àmọ̀ sí nǹkan o nínú eléyìí pé nínú eléyìí tí gbogbo ẹ̀dẹ́ bá Nàìjíríà lélẹ́yìí tán sì sọ wípé olórí ìjọba Germany wà Nàìjíríà tán bá múná lọ tí bá inú wo kán tètè múná lọ ń ṣojú rẹ̀ yóò ní yóò rò pójú ń fọ́ ni yóò rò pé ń fọ́ lójú ni mo rántí ọmọ kan wọ́n mú wá láti USA nígbà náà àwọn wà ní kékeré ìyá wọn bá kún ọ wálé níbi títí ń jẹun lọ́wọ́ kì í wọ́n pàtàn ilé ìfún mi o níbi títí ẹ mọ̀ pé mọ̀ rántí nǹkan wọ́n ti ẹ̀dí sí mò ń lóògùn sọ yìí ni kékeré ni mo wà kún ọ wálé ńgbà náà ní Mọ̀dẹ́kẹ́ ní òró nà ń bẹ̀rù wọ́n kún ọ wá wọ́n jàmọ̀là tán bọ́ ìyẹn sì láìkí àmọ̀là àti ewédú wọ́n jẹ́ tán báyìí àwa náà jẹ́ là ń gbọ́ tó ń fọwọ́ yún ojú náà bá sì múná lọ ni wọ́n bá sì ti múná lọ báyìí àwọn ṣépè fún wọn gbà nínú ni ọmọdé gan mẹ́ pé nẹ́bà àṣẹ
ọmọdé inú ilé gan mọ ìpè NEPA àṣẹ lọ́mọ bá ń fọwọ́ yún ojú òun fọ́jú ọmọ kékeré ìyá rẹ̀ bá ní ẹ bá ń gbẹmọ̀ àwọn ìyá kínní ẹ bá ń gbé ẹ bá ń ṣe kínní èèbó náà ń sọ o ní ìyá àgbà tí ń nù ní ọyọ́ làmọ́ pé ewédú náà ní jọyọ́ o ìyá àgbà tí ń fọ ọyọ́ tó ní wọn fata sí ọyọ́ nìkan ni wọ́n kàn ń nù lọ́yọ́ àtàmàlà dúdú jẹ́ ìwọ̀n ojú rẹ̀ náà bá ń bẹ̀ mọ̀ bọ́sí wọ́n bá fi atẹ́gùn fẹ́ ọmọ ìyá àgbà ẹ wọ́n fi ẹnu ata fi fẹ́ atẹ́gùn sí ọmọ òyìnbó lójú bójú rẹ̀ bá rè fọ́ lóòótọ́ náà bá rí i pé bó ṣe múná dé báyìí lójijì ló bá ní I'm beginning to see mom ohun tí ń ríran gbogbo èèyàn bá bú ẹ̀rìn pé máa wo ọmọ tí òpó parí ti ń pera rẹ̀ láfọ́jú yìí NEPA sọmọ ọlọ́mọdá fọ́jú kì í ṣàwàdà kì í ṣe yẹ̀yẹ́ o torí ẹ̀ ni mo ṣe ń wo eléyìí tí olórí ìjọba Germany tó ṣàbẹ̀wò sí Nàìjíríà ó sì ẹ̀dẹ̀ náà ni wọ́n bá lè múná lọ yóò yà lẹ́nu ó dá ẹjẹ́ àkó ń bẹ̀ wò wọ́n sá ti ní bẹ́ẹ̀ bá ti rí náà ṣe ọdún wọn ní kẹ́ ẹ ti mọ̀ wípé àwọn làwọn fa iná àwọn làwọn yọ supply gáàsì o. àti ìkó ìfọ́nlẹ̀ ìbá ti ń ṣe o àti ìkó lọ́dọ̀ àwọn onígáàsì àfi bá a tún ṣe gbọ́ ìròyìn wípé national grid wọn ló tún ti laná mo ní àmọ̀ ṣe nǹkan o ibi tí national grid ti ń gba iná àwọn yẹn ní wọ́n jà wọ́n ní 2 trillion àwọn ò ní fún wọn gáàsì mọ́ national grid fúnra rẹ̀ náà báyìí wọ́n lòun náà tún ti laná báyìí o mo ti ń sọ ẹ́ẹ̀rí wípé kọ́lọ́hún ṣàjẹ́ kí Aso Rock ò níná torí àlejò tán gbà ní ìsìn òun náà ìbá ti wá nígbà tí national grid ò laná abẹ́ẹ̀ rí gbogbo ohun tí ń ṣẹlẹ̀ Nàìjíríà wọ́n kàn sáà fẹ́ràn òkùnkùn jùmọ́lẹ̀ lọ. ó dá ìròyìn táwọn fi káde gbogbo rẹ̀ lẹ́ẹ̀já sáré dé ilé ìgbìmọ̀ asòfin kékeré níbi tí wọ́n ti pariwo lé ìkànnù wọn tó fẹ́ dìfẹ́ǹdì tax reform wọ́n pariwo lé lórí ó wàrà òdì gan-an ni bẹ́ẹ̀ náà látún sáré dé senate àwọn kìíní mọ̀ wọ́n mọ̀ ń carpet cross wọ́n cross carpet ni o ó dá ìbá ń tẹ méjèèjì sí ilé agbára àṣà tó tónu lórí ẹ̀ à ń padà bọ̀. I represent the good people of the Ekiti North 1 federal constituency, which comprises Ikole and Oyo local government. Mr. Speaker, I'm from Ekiti State, the very first state in which our National Assembly caucus has unanimously endorsed the tax bills. Mr. Speaker, I rise on behalf of Honorable Boma Goodhead. Mr. Speaker, I rise on behalf of Honorable Boma Goodhead. Mr. Speaker. Order, please. Mr. Order, Speaker, order. Mr. Speaker. He's expressing his personal opinion. Please go ahead, go ahead. Thank you very much, Mr. Speaker. Order, order, Mr. order, Speaker, please. I am protected. Honorable colleagues, I am protected. Honorable colleagues, I am protected, please. Please. Thank you. Order, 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 please. Order. Thank you very much. Yourself to what you are representing here. Thank you very much. We are much. not talking about tax bills. Please. Mr. Speaker, Honorable colleagues. I withdraw that introduction. He has withdrawn. Yes, sir. He has withdrawn that statement, please. He has withdrawn it. Please. Order, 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 please. Order. Order. Yes, sir. Please. Mr. Speaker, I withdraw that introduction. I withdraw the introduction. I will introduce myself properly. Mr. Speaker, can I have the opportunity to speak? Please, honorable colleagues. Sit down. Honorable Rotimi, sit down. Sit down. Honorable Rotimi, please, you know this is a controversial issue. I wouldn't want you to be mentioning things that are not relevant to the subject matter. So please, on your behalf, I've withdrawn that statement you have made. Please, let us not repeat it, okay? Please go ahead and raise your motion. Thank you very much, Mr. Speaker, for the correction, Mr. Speaker. My name is Akitude Rotimi Jr., and I rise on behalf of Honorable Boma Goodhead.
Mr. Speaker, I would like to withdraw that introduction, sir. Honorable colleagues, I would like to withdraw that introduction and restrict it to the order paper. My name is Akitunde Rotimi Jr. I represent the good people of Ekiti North 1 Federal Constituency comprising Ikole and Oye local government. Mr. Speaker, I'm from the land of honor, Ekiti State, Nigeria. Full stop. Thank you very much, honorable colleagues. I rise on behalf of Honorable Boma Goodhead, Mr. Speaker, honorable colleagues, that the House do consider the report of the committee. Go ahead. Of the Committee on Nigerian Content Development and Monitoring on a bill for an act to repeal the Nigeria Oil and Gas Industry Act number 2, 2010 and enact the Nigeria Oil and Gas Industry Content. aláṣejù bàbá ṣe tẹ onílù mi kan ni mo lù fún mi báwọn abẹ́ẹ̀rí alámọ̀jù n tí wọ́n sọ̀rọ̀ lé lórí ni wọ́n rè gbẹ́nu sí máìkì wọ́n á fẹ́ ṣe introduction tán lè mọ̀ pé ẹ̀yin fọwọ́ sí bíìlì wàá rè é òun halẹ̀ náà bá pariwo lé lórí àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ nígbà tí ó fi yí òun padà wọ́n àmọ́ gbà fún un kò rí èèyàn sẹ́kọ́ndì mọ́sàn rẹ̀ ọlọ́run yọ tán ju àga kì í ṣàga tán mọ́ rí jù kì í ṣàga tán lè tètè gbé wọ́n mo ti àkọ́kọ́ rò pé inú ọjà Òṣòdì láwà àbí ti òyìnbó láriwo pọ̀ yan náà ń ṣe bí èèrà orí kíní ilé ìlágbára o wọ́n rí èèyàn sẹ́kọ́ndì mọ́sàn rẹ̀ ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu rẹ̀. Secondum. Any secondum? Yes, honorable. Honorable colleagues, Abad, please, I beg you. This has nothing to do with the tax bills. Please, I beg you. Mr. Speaker. Mr. Speaker, I seek the leave of the House and Mr. Speaker to step down because the presentation of this report onto the next legislative day, Mr. Speaker. Okay. Thank you, sir. If you choose to do so, the bill is stepped down by the leave of the House. òun náà lẹ́tí rí yẹn o àfìgbà tí àwọn kọ̀líìgì ẹ̀ tó já Haúsá pàápàá jùlọ àwọn náà pọ̀ jù wọ́n pariwo lé lórí wọ́n sì step bíìlì ń dáhùn pé mọ́ wàá sọ láàrin wa mọ́ n táwọn bá sọ ní kẹ́ ẹ sọ n tí ń bá wí ni ẹ mọ́ wí ọ̀rọ̀ tá ò bá wí ẹ ò gbọ́dọ̀ sọ àwọn Haúsá náà nílé ìgbìmọ̀ asòfin yín o. ó rẹ̀ yẹn yẹn wá ibi tá a rí mọ́ rèé nínú ìròyìn ti ọlọ́mọ ìlú tòní oníyẹ̀sí ọlọ́bẹ̀sẹ̀ àtàfẹ̀jẹ́ náà kó ìbínú wọn ìmúná lọ lọ́dọ̀ tí a ń bí bó ti ẹ̀jẹ̀ pa ń san bíìlì owó bíìlì kò wọ́n eré ṣùgbọ́n inú wa ń dùn a sì nú òkùnkùn Nàìjíríà ò rí iná ṣe kí ni ìjọba tó wá ń ṣe ń bẹ̀rù ojoojúmọ́ bí national grid ò bá já àwọn onígáàsì ò ní kinní kan wọn ní independence lórí ọ̀rọ̀ náà ó dá ìjọba yẹ báwọ̀ ẹ̀ bá pín kókálé kókákó àánú àwọn ọmọ Nàìjíríà tó wà nínú Nàìjíríà máa ń ṣe mí máa ń ṣe mí gan-an ni tis well yóò ní gbọ́ bí síra wa o títí tá a tún fi pàdé lọ́la ire lójú owó rí bá ròyìn náà ní ibà gbé wọn débẹ̀ ibà yẹn nàná ibà sáná wọlé èmi náà ní ibà lé téńté ibà kanjú abẹ́ǹkù ibà sísọ lójú eégún ibà panilẹ́rìn ibà yọ̀míkún ibà gbáǹkọ́gbè ibà ọkọ̀ arúgbó ibà òpéke ọkọ̀ òpéke èmi gangan ní ọ̀páka tó jẹ́ ibà òpèkè èmi náà ní bá rìn gínìgínní tí kú mi ọ́ tí kú yò rìn gínìgínní mo lérò pé mo ti rìn gínìgínní ẹ̀yin náà ẹ mọ́ wàràrò ẹ̀sìn pápápá ẹ bá ń fi rin àwọn èèyàn yín àwọn olólùfẹ́ yín ní gínìgínní ìmọ̀ràn yín náà ṣe kókó ẹ mọ́ gbàgbé mọ́ bá kọ́ sínú comment section káàyà lè rí ń lò nínú abala ẹ̀yin olólùfẹ́ wa lọ́la ire tójú owó rí náà láàfi pàdé lọ́la o ire tójú owó ire kàbìtì ire láàrí o ó dọ̀la love you. Next level ní tọ̀tẹ̀ yìí tí Yorùbá Nation Youth pẹ̀lú àjọṣepọ̀ Yorùbá World Media ọmọ yẹn nàná fáyé lórí ọ̀rọ̀ òmìnira ilẹ̀ Yorùbá. ẹ gbọ́ kí ló yẹ á ṣe ọ̀nà wo ló yẹ á gbà àti wípé ìgbésẹ̀ wo gan ló yẹ á gbé ló ràn wá lọ́wọ́ nílẹ̀ Yorùbá lórí ètò ààbò ètò ọrọ̀ ajé ọrọ̀ àṣà àtọ̀rọ̀ òmìnira lápapọ̀ fún gbogbo ìran aládé. ẹ já pàdé lọ́jọ́ àbámẹ́ta ọjọ́ 14 oṣù kejìlá déédéé aago 3 ọ̀sán Yorùbá Nation Style lábẹ́ àkóso bàbá wa Emérítọ̀ ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè àtolóyè Mọ́jàsọ́lá Ìgbòho Òòṣà lórí ìtàkùn ayélujára Zoom pẹ̀lú meeting ID
08027-041-30613 passcode sì jẹ́ 567100. Fálàyé síwájú sí ẹ kàn sí www.yorubanationyouth.org. Bákan náà ni ẹ kàn sí Dr. Zabi aka Ayé Ọpẹ́yọ tí wọ́n jẹ́ Yorùbá World Media President. Comrade Ọláolúwa Adéníyì aka Baba Lẹ́kìtì home based chairman Yorùbá World Media. Comrade Ọláyọmí Kóìkì popularly known as Kóìkì Media. Comrade Olúwakẹ́mi Ìfẹ́olúwa known as Lady K. Bákan náà ni ẹ lè kàn sí àwọn coordinator Yorùbá Nation Youth lágbègbè yín bẹ̀rẹ̀ látòrí Comrade Emmanuel Akalamagbo TV tí wọ́n jẹ́ Spain coordinator. Comrade Kẹ́hìndé Lawal Spain coordinator too. Comrade Fásọmí Táíwò Kíkọ́lọ́mọ Kuwait coordinator. Comrade Ilésànmí Fọlọ́wọ́ Germany coordinator. Comrade Káyọ̀dé Àjàó Adékọ́lá Greece coordinator. Comrade Ọládèjì Kabir Benin Republic coordinator. Comrade Asake Ade Asake Ade TV Morocco assistance coordinator. Comrade Adébáyọ̀ Òkìkíọlá Emmanuel Italy coordinator. Honourable Taofik Ọlárẹ̀wájú Àjàó Egypt chapter coordinator. Comrade George Ọlátúndé Dáṣọ Ghana coordinator. Comrade Táíwò Ọpẹ́yẹmí Germany coordinator too. Comrade Adémọ́lá Isaac Ṣóbùkọ́lá South Africa coordinator. Comrade Comfort Délé Maryland coordinator. Comrade Bádéjọ Abíọ́dún Ismail Morocco coordinator. Comrade Abíọ́dún Salau Canada coordinator. Honourable John Abídèmí Akínṣẹ̀tẹ̀ Mauritania coordinator. Comrade Olúfisáyọ̀ Olúyẹmí Ògúnṣèyítán Libya coordinator. Comrade Táíwò Ọládìran Ọládipúpọ̀ Àtà coordinator. Comrade Johnson Ọlọ́ọ̀lọ́runpọ̀ Philip Mexico coordinator. Comrade Bọ́lá Adé UK coordinator. Comrade Noah Sanusi USA coordinator. Fún àǹfààní àwọn èèyàn wa nílé kàn sí Comrade Suleiman Akeem Lagos State coordinator. Comrade Digun Ọláníyì JP Ọ̀yọ́ State coordinator. Comrade Badmus Bọ́lájí Abíọ́dún Ogun State coordinator. Comrade Ìbílẹ̀kẹ̀ Olúfẹ́mi Kogi State coordinator. Comrade Imran Abdul Fatai Adeleke Kwara State coordinator. Comrade Adéwálé Abídèmí Saheed Ọ̀ṣun State coordinator. Comrade Aluko Ismaila Ọlárẹ̀wájú Èkìtì State coordinator. Comrade Fẹ́mi Tọ́pẹ́ Bọ́lọ́fìdé Ondo State coordinator. Kí gbogbo ìbéèrè tó ń tàlàyé àti àmọ̀ràn síwájú wọ́n lọ tààrà sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ Comrade Adéníyì known as Ọmọborí Owó Media tí wọ́n jẹ́ assistant national youth leader in all diaspora àti United Arab Emirates chapter coordinator lórí +971-503-430-843 àbí Engineer Lamid aka Yagboyaju technical director Yorùbá Nation Youth lórí +971-525-261-442. Comrade Oyegun Olúwamáyọ̀wá aka Omeyo Southwest coordinator wọ́n ti jẹ́ home based youth leader lórí +234-703-717-3355 àbí Prophet Ayọ̀délé Olúgunlolúwa gan tí wọ́n jẹ́ Yorùbá Nation national youth leader in all diaspora lórí +1-803-846-1116. Ó ṣe pàtàkì fún gbogbo wa láti mọ̀ wípé inú ìpàdé àpérò àpapọ̀ tó ń bọ̀ yìí gbogbo wa là ń retí ń bẹ̀ o. Olùkéde Prophet Ayọ̀délé Olúgunlolúwa lórúkọ ọ̀dọ́ Yorùbá pátápátá.